ohun tó ṣe o àtọ̀wá fún ìdúrótì ìwọ Jésù àtọ̀wá fún ààbò ìwọ Ọlọ́run tó péye lórí ayé wa gbogbo a sì tọ̀wá fún ìyanu ìwọ Jésù lórí ayé wa ẹnu mọ́ Ísírẹ́lì gba ọpẹ́ bàbá agbójú wa sókè sí ìwọ Ọlọ́run Olúwa jẹ́ a rí ọ lónìí náwó agbára rẹ jáde lónìí náwó ìṣẹ́gun rẹ jáde bá gbogbo ọkàn pàdé bá gbogbo ọkàn pàdé járí ìwọ Jésù a ó sì gbé ọ̀gá a ó sì yàn lógo láì lórúkọ Jésù Kristi Olúwa tó dùgbàlà wa àmín. Ọlọ́run ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Children of God, let's thank this God. Ká bẹ̀rẹ̀ sí fi gbogbo ògo fún Jésù yìí. Let's give all the glory to Jesus. Ọba tó lágbára lóhun gbogbo lórí ayé wa sẹ́. The one who has power over everything. Ọba tó ń ṣe ohun gbogbo lódùlódù. The one who does everything. Ọba tó fún wa ní oore ọ̀fẹ́ láti wà láàyè. The one who gives us the grace to be alive. Ọba tó ṣàánú fún ayé wa. The one who bestowed mercy upon our life. Oore ọ̀fẹ́ la rí gbà láàárọ̀ yìí. It's only the grace we have received this morning. Kì í ṣe nípa ipá kan, kò ṣe nípa agbára kan. Not by might or power. Ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Jésù yìí. But by the grace of Jesus. Òun náà mo fẹ́ ká dá ogun kó padà fún un. That is why I want you to return the glory back to him. Òun náà mo fẹ́ ká fi gbogbo èèyàn pápátá fún That is why I want you to give him all the glory. Fún ohun tí Ọlọ́run yìí ṣe lórí ayé wa. For what God has done in our life. Fún ohun tó ń ṣe ní ìrìn àjò wa. For what he is doing in our journey. Fún ohun tó ń ṣe inú ayé ọmọ wa. For what he is doing in the life of our children. Fún ohun tó ń ṣe inú ilé wa. For what he is doing in our house. Fún ohun tó ń ṣe inú ilé wa sẹ́. For what he is doing in our house. Olùgbà ló máa ṣe o. Savior, thank you. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Let's thank this God. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Let's thank this Jesus. Pé Olúwa máa ṣe o. That Jesus, thank you. Jésù ṣeun fún oore ọ̀fẹ́ rẹ̀. Jesus, thank you for your grace. Jésù ṣeun fún oore ọ̀fẹ́ rẹ̀. Jesus, thank you for your grace. Jésù ṣe fún àánú rẹ̀ lórí Jesus, ayé thank wa. you for your mercy. Jésù ṣe. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Start thanking this Jesus. Ẹ ká dúpẹ́ fún àǹfààní ńlá. Just thank him for the great opportunity. Àtòrí ọ̀fẹ́ gbígbà níwájú rẹ̀ sẹ́. And the grace we have received from him. Àti ọwọ́ agbára tó fi kan ayé wa. His powerful hands that used to touch our Àti life. àánú rẹ̀ tá a rí gbà ní gbogbo And ọ̀nà. for his mercy also. Ẹ ká dúpẹ́ fún ohun tó ń ṣe o. Let's thank him for what he's Torí pé òun doing. ló ń ṣe é. Because he's the one doing it. Ààbò rẹ̀ ló wà lórí ayé wa. It is protection that is over our life. Ìpamọ́ rẹ̀ la ní. It is him that is keeping us. Oore ọ̀fẹ́ rẹ̀ la rí gbà. It is the grace that is keeping us. Àánú rẹ̀ ló tọ́ ayé wa It wá. is the mercy that has come upon Nígbà ká our dá life. gbogbo ògo yẹn padà fún Ọlọ́run yìí. All the glory back to him. Pé ẹni tó ní gbogbo ògo yìí gbà láàárọ̀ The yìí. one that has all the glory, thank you. Ẹni tó gbogbo ọlá yìí gbà láàárọ̀ The one yìí. who holds all the honor received Ọlọ́run this mo morning. dìyàn nítorí pé ohun tó ń ṣe lórí Lord, ilé I thank rẹ̀. you because of what you are doing in my Lórí life. ayé ọmọ rẹ̀ ó máa ń ṣe. Over your children, he knows how Lórí to do ilé it. rẹ̀ ó máa ń ṣe. Over your house, he Gbẹ́mọ̀ ìrìn àjò ayé rẹ̀ níbi tó bá dé. thank him for the journey of your life. Ọba tí òjò bàjẹ́. The one who has not made him to be Ọba tí destroyed. ò jẹ́ kí ọ̀tá rí The ọmọ. one who has not made enemy to Ọba rejoice tí ò over jẹ́ you. kí ọ̀tá lé ọpa. The one who has not allowed enemy to rejoice Wọ́n over gbèrò you. rẹ̀ Ọlọ́run ni ò They are jẹ́. thinking of it, God did not allow. Wọ́n lépa rẹ̀ Ọlọ́run ni ò fún They wọn lé ọ thought lọ́wọ́. God didn't give them the opportunity. Ọlọ́run ni ò fi ayé rẹ̀ lé wọn lọ́wọ́. God didn't ever give you their life. Ọlọ́run ló ṣe ìyanu nínú ayé wa. God that has done this mighty Ẹ thing. ká fi ọpẹ́ fún ẹni tó lọ́pẹ́ Let's yìí. return the glory back to him. Fún ẹni tó ní gbogbo ògo The yìí. one who owns all the glory. Ẹni tó ní gbogbo ọlá The yìí. one who owns all the honor. Ẹni máa Ísírẹ́lì mo yàn The Holy ọ́. One of Israel, thank you. Ẹni máa Ísírẹ́lì mo gbé The Holy ọ̀gá. One of Israel, I exalt you. Jésù ṣé o. Jesus, thank you. Jésù ṣé o. Jesus, thank you. Abániṣe òde ọ̀run ó ṣe. Draws in, thank you. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára ó ṣe. Mighty in power, thank Ẹ you. olùgbàlà ó ṣe olùgbàlà ó ṣe bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù. Thank you, thank you. Father, we thank you, Lord. We appreciate you. Thank you. Ọlọ́run á gbé ọ̀gá yàn lógo fún ohun tó ń ṣe lọ́wọ́. Jésù á yàn fún iṣẹ́ rẹ̀. Jésù á gbé ọ̀gá láàárọ̀ yìí fún ohun tó ń ṣe inú ayé ọmọ. A gbé fún ìrìn àjò ayé ẹnìkankan. A gbé fún ògo ayé ẹnìkankan. A gbé fún ìmọ́lẹ̀ rẹ lórí ayé wa. A gbé fún ọ̀rọ̀ rẹ bàbá. Ọmọlọ́run bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ohun tó ń ṣe. A gbé fún ìrìn àjò ayé wa bí tó bá dé. A sì dúpẹ́ pé ibi tó ń mú lọ. Somebody lift your voice and thank him. Èèyàn kan gbóhùn ẹ sókè kò yẹn. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ohun tó ṣe. Makaili ma upa rupa teli ma ala ba ushekeli ma ukayaba. Father, we thank you, Lord. Ọlọ́run á yìn ọ́. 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 Ọlọ́run á gbé ọ̀gá. Ọlọ́run á fi ògo fún ọ. Ọlọ́run á fi ọpẹ́ fún ọ. Ọlọ́run á fi ìyìn fún ọ. Ọlọ́run á gbé ọ̀gá fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run á fi ògo fún ìwọ Ọlọ́run. Á fi ìyìn fún ìwọ Jésù. Á fi ọpẹ́ fún ìwọ Ọlọ́run alààyè lórí ayé wa, lórí ayé wa, lórí ayé wa, lórí ayé wa. Ọlọ́run á yìn ọ́ fún ohun tó ń ṣe o.
Ọlọ́run a gbé ọ̀gá, ìwọ tó tó bẹ́ẹ̀, ìwọ tó tó bẹ́ẹ̀, ìwọ tó tó bẹ́ẹ̀, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Tàbá ní Ọlọ́run ò ṣe nǹkan nínú ayé wa. If you say God has not done anything, ajé abáramóore jẹ ni. that means we are ingrate. Kò sí ẹni tí Ọlọ́run ò ṣe fún o. There's nobody that God has not done something for. Kò sí ẹni tí Ọlọ́run ò ṣe fún nínú ayé wa. Nobody that God has not done anything. Tá bá ronú jinlẹ̀ Ọlọ́run ṣe fún wa I dáadáa. think deeply God has done for us. Aláàbògó ṣe ni ìwàláàyè rẹ ó fi dájú pé the Lord Ọlọ́run wà pẹ̀lú rẹ. You being alive shows God is with you. Torí pé ọ̀pọ̀lọpọ̀ ni ò ní àǹfààní yẹn o. Because many don't have that opportunity. Pé kéèyàn wà láàyè orí ọ̀fẹ́ Ọlọ́run ni. For you to be alive is God's gift. Kò ṣe pé bóyá pé mo wà nílùú kan, mo ní security kan, mi ń jáde jẹ́jẹ́ mi mò ń ṣe, kò ń ṣe bẹ́ẹ̀ yẹn kọ́. That you are alive is not because you are living where you think protection is. Ṣùgbọ́n orí ọ̀fẹ́ Ọlọ́run ni. But it's God's grace. Ọba tó pọ̀ ọ́ mọ́, ọba tó dá ọ sí. The one who keeps you and made you Ó alive. yẹ ká dá gbogbo ògùn yẹn padà fún sẹ́. We are to return all the glory back to Ó fẹ́ you. ká sọ fún Ọlọ́run pé Ọlọ́run mo mọ rírì orí rẹ lórí ayé Lord, mi. I want to tell God I appreciate you. Ọlọ́run mo mọ rírì orí rẹ nínú ilé mi. Lord, I appreciate you over my house. Ọlọ́run mo mọ rírì orí rẹ nínú ayé àwọn ọmọ Lord, mi. I appreciate you over my children. So mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. So I want you to thank that God. Ó sọ fún wa pé ká wá pẹ̀lú wọn, ká wá pẹ̀lú ọpẹ́ He síwájú says òun. we should come with our thanksgiving. Ó ní ká wá pẹ̀lú ìyìn síwájú He says òun. we should come with our praise. Dúpẹ́ lọ́wọ́. Thank him, thank him. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí Start pé thanking Jésù him ṣe. now that Jesus thank you. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣe. Thank you, Lord. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé ó ṣe. Start thanking him. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ Ọlọ́run pé ó ṣe. Start thanking this God. Bẹ̀rẹ̀ kẹ́ Ọlọ́run pé ó ṣe. Start thanking this God. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára ó God ṣe. who is mighty in power. Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́ ó God ṣe. who holds all the glory, thank you. Lórí ìrìn àjò ayé mi ó ṣe. Over my journey, thank you. Lórí ayé àwọn ọmọ mi ó máa ṣe. Over the life of my children, thank Lórí you. ìrìn àjò ayé mi ó ṣe. Over my journey, thank you. Olùgbàlà ó máa ṣe. Lord, thank Ọlọ́run you. bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Start thanking this Olùgbàlà ó God. máa ṣe. Jésù ṣe. Jésù ṣe. Ọba tó pọ̀ nípa àti agbára, ọba tó ní gbogbo agbára lọ́wọ́, ọba tó ní gbogbo èyìn lọ́wọ́, ìwọ tó ní gbogbo ògo lọ́wọ́. Somebody lift your voice and begin to appreciate him. Somebody lift your voice and begin to honor him. Somebody lift your voice and begin to appreciate the Lord for great things the Lord is doing in your life. Fún ńlá tí Ọlọ́run ṣe nínú ayé rẹ. Thank him for the great love. Ẹ ká dúpẹ́ fún àǹfààní orí ọ̀fẹ́ ńlá yìí. Ẹ ká dúpẹ́ fún ìyanu rẹ̀ lórí ayé rẹ sẹ́. Ọba tí òjò bàjẹ́. Ọba tí òjò kí ayé rẹ kó dàrú. Ọ̀tá fẹ́ dàrú, Ọlọ́run ni ò gbà. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù máa ṣeun, Jésù ṣeun. Olùgbàlà ó ṣe, olùgbàlà ó ṣe, olùgbàlà ó ṣe, olùgbàlà ó ṣe. Ọlọ́run Ísírẹ́lì ó máa ṣeun. Ọba tó pọ̀ nípa àtagbára ó ṣeun. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára ó ṣeun. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára ó ṣeun. Somebody lift your voice and begin to bless him. Somebody appreciate the Lord for the goodness of God in your life and for what the Lord is doing right now. Fún ohun tí Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́ ní ìrìn àjò ayé wa. Let's thank him, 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 let's thank him. Oh, makata kata ta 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 ta. Rupa seketele boko sagaba. Ripa sikele mo shantiebo. Makodo boko sekele bokaba. Thank you, my Father. In Ọlọ́run gbogbo ayé o. Oh
lórí ọmọ òkú ó ṣe Jésù lórí aya ó ṣe Jésù lórí ilé lórí iṣẹ́ rẹ ni ó ṣe Jésù ní gbogbo ọ̀nà wa láyé. Ní gbogbo ọ̀nà ṣẹ́ o. Kábíyèsí ńlá bàbá mi o. Abániṣe òde ọ̀run. Akọ́dá ayé o. Abániṣe òde ọ̀run o. Ó yá nígbà kò lè rí ìrànwá ọwọ́ rẹ̀ sẹ́. Ó ṣeun o. Ó ṣeun. Abániṣe òde ọ̀run. Ó ṣeun o. Ó ṣeun. Jésù ọba tó bá wà níṣẹ́. Ó ṣeun Jésù. Ó ṣe bàbá o. Ṣe Jésù. Ó yá dúpẹ́. Ọpẹ́ là mú wá síwájú rẹ o. Ọpẹ́ là mú wá síwájú rẹ o. Ṣe Jésù. Wọ́n fẹ́ wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa. Ó mọ̀ pẹ́ wá. Ẹ ṣé o. Ẹ ṣé o sá. Ó mọ̀ pẹ́ wá bàbá mi o. Ó mọ̀ pẹ́ wá. Ẹ ṣé o. Ẹ ṣé Olúwa. Àmọ̀ pẹ́ wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olódùmarè. Àmọ̀ pẹ́ wá o. Ó yá o. Ẹ ṣé o. Olúwa. Àmọ̀ pẹ́ wá o. Àmọ̀ pẹ́ wá lórí ọmọ o. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ó yá. Àmọ̀ pẹ́ wá bàbá. Ẹ ṣé o. Olúwa. Ẹ ṣé o. Ẹ ṣé o. Àmọ̀ pẹ́ wá bàbá o. Àmọ̀ pẹ́ wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa. Àmọ̀ pẹ́ wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa. Ẹni tó wá síwájú Ọlọ́run tí ò fi ọpẹ́ sí. The one who comes quickly without giving thanks to the Tàbí Lord, kò mọre Ọlọ́run nìyẹn. that means he doesn't know or appreciate the name of the Lord. Ọlọ́run fẹ́ ká wá síwájú òun láti mọ ohun tó ń ṣe. God wants us to come to His presence with our thanksgiving. Tàbí o mọ rírì rẹ̀ ohun tó ń ṣe inú ayé We want rẹ̀ you to nìyẹn. appreciate Him for what He's doing. Ẹni tí ò mọ rírì Ọlọ́run kò lè rí ohun kankan gbà láyé. If you don't appreciate what He has done, you cannot receive anything. Sẹ́pẹ́ àròyé rẹ̀ nìkan ló ní lọ́wọ́. That the only thing you have is your complaint. Ohun tí ò ṣe fún ọ nìkan ló mọ̀. It's only that thing that He has not done that you know. O mọ ohun tó ń ṣe, o ò tiẹ̀ rí. You don't know what He's doing and you don't what. Àti gba ohun tuntun lọ́wọ́ rẹ̀ yóò lágbára. For you to receive new things will be. Ṣùgbọ́n nígbà tó bá mọ rẹ̀ ní ṣẹ̀ṣẹ̀ ń tẹ̀lé ní gbogbo bó ṣe ń ṣe inú ayé rẹ̀. Appreciate Him for what He's doing. Tó ń dá gbogbo ògo padà fún sẹ́. And you return all the glory to Him.
tá à ń fi gbogbo èèyàn padà fún Ọlọ́run And we are yìí. giving him all the glory. Aláàánú ni yóò ṣe mí inú ayé rẹ̀. Merciful God will do another Ẹ one. kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ I want yìí. you to thank the Lord. Pé Ọlọ́run mo gbé ọ̀gá fún ohun tó ń ṣe. Lord, I thank you for what you are doing. Mo yàn ọ́ fún ìrìn àjò ayé mi. I thank you for the journey of my Dúpẹ́ life. fún ohun tó ń ṣe bí ohun tí ò ń ṣe bí ò tiẹ̀ yé mi. Even though I don't understand what you are doing. Ṣùgbọ́n mo dúpẹ́ fún o wà ń bẹ̀ fún mi gbogbo Because ọ̀nà. I know that you are there for me. Nígbà tí mo wò ọ̀tún tí mo wò òsì. When I look at left Ìwọ and ni right, mo rí o you bàbá. are the one that I see. Ìwọ lolóníṣẹ́nu ayé You are the mi. one that is doing it. Ìwọ lolùpamọ́ mi You are sẹ́. the one keeping me. Ìwọ lolùjí mi. You are the one waking me Ìwọ up. làbò mi. You are my protector. Ìwọ ni bí agbára mi. You are my seat Ìwọ of ni power. ìsádi mi. You are my siege. Ìwọ ló ń pa mímọ́ tí You kì are í the sùn. one keeping me and never Ìwọ ló ń slumber. pa mímọ́ tí kì í tò You are gbé. the one keeping me that Ìwọ never ló ń sleep. jí mi. You are the one waking me Ìwọ ló up. ń mú mi lọ. You are the one making Ìwọ me ló ń mú mi go. bọ̀. You are the one making Mi me ìṣó go. kankan fúnra I mi do o. not do anything by Bẹ́ẹ̀ ni kò myself. sóhun tí mo ní tí pé kó Ọlọ́run fi fún mi. Nothing I have. Ó yá dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣe ohun gbogbo inú ayé rẹ sẹ́. Ó yá ó yá ó yá ó yá ó yá ó yá ó yá. Rèpàtókótókó yagayagabagaba. Rèpòsóńtólémakayabagaba. Wọ́n lọ dúpẹ́ lọ́wọ́ Jésù fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ó yá dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ ní. Dúpẹ́ bí tó bá dé lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ká sì dúpẹ́ bí tó ń mú ayé rẹ lọ. Ọlọ́run mo yìn ọ́ fún ohun tó ń ṣe inú ayé mi. Ọlọ́run mo gbé ọ ga fún ìrìn àjò náà. Mo yìn ọ́ lógo. Ọlọ́run mo yìn ọ́. Lakado le masika lama nanaya. Le prondosu katori masike telebo. Somebody lift a voice to God and appreciate Jehovah God for what God is doing. Rebatoli mashike telebo. Bua dua lórúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Láì sọ pé kò sí nǹkan mi. Without thanksgiving, there is nothing you can do. Tó ìhò tẹ̀lé déwájú ẹ̀. You cannot even get to his presence. Ohun tó sọ fún wọn ni pé ẹ wá pẹ̀lú ohun ọpẹ́ He ni. said, come with your thanksgiving. Mo pọ̀ ọ̀pọ̀lọpọ̀ bójú àbẹ́ ìgbà ẹ jẹ́ ká fire up lókù. Some are just waiting for us to fire up. Ẹ jẹ́ ká finá sílé ọ̀tá báyìí bàbá. Let's put the enemy house on fire. Ìyẹn kọ́. That is not it. Ó sọ pé kóun tẹ̀ tó finá sí. He said before you even do that, Kó o tiẹ̀ kọ́kọ́ dúpẹ́ fún ohun tó ń ṣe lọ́wọ́. that you should appreciate him for what he's doing. Bẹ́ẹ̀ kó tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fẹ́ kó ronú jinlẹ̀ I sẹ́wọ̀n. want you to think deep again. Má ro ohun tó ò ní nìkan o. Do not think of what you don't have. Bẹ́ẹ̀ kó ronú jinlẹ̀ fún ohun tó ti ṣe I want lọ́wọ́lọ́wọ́. you to think deep for what he has Dúpẹ́ fún done. ibi tó mú ọ lọ yẹn. Thank him for where he Bí Ọlọ́run mo taken you dúpẹ́ to. fún ohun tó ń ṣe. Lord, I thank you for what you are Ọlọ́run doing. mo yìn ọ́ fún ohun tó ń Lord, ṣe. I praise you for what you are doing. Nínú ilé mi lórí ayé àwọn ọmọ In mi. my house for what you are doing. Lórí iṣẹ́ mi sẹ́. Over my job. Mo dúpẹ́ fún ohun tó ń ṣe. I thank you for what you are doing. Ọlọ́run wọ́n ló ní gbogbo ògo yìí. Lord, you are the one that owns all the glory. Wọ́n ló ní gbogbo ọpẹ́ lórí You ayé are the mi. one that owns all the Wọ́n honor. náà ni mo dá gbogbo ẹ̀ padà You are the fún. one that I'm returning it back Olúwa to. mo dá gbogbo ògo fún. Lord, I return all the glory back to Olúwa mo you. dá gbogbo ìyìn fún. Lord, I return all the praise unto Mo dá you. gbogbo ọpẹ́ fún ìwọ. Lord, I return all the thanks unto Bẹ́ẹ̀ kò you. bẹ̀ sí dúpẹ́ I lọ́wọ́ want Jésù. you to start thanking this Pé God. Jésù ṣe. That Jesus, thank you. Ọlọ́run Ísírẹ́lì ó ṣe. The God of Israel, thank Alágbára you. lórí ayé mi ó ṣe. Powerful man, thank you. Ọlọ́run ìmọ́lẹ̀ ó máa ṣe. The God of light, thank Bẹ́ẹ̀ fún you. ètò tó ní fún mi. Thank you for the plan you have for Bẹ́ẹ̀ bí me. tó mú mi lọ. Thank you for where you're taking Bẹ́ẹ̀ me bó to. dojú ti ọ̀tá nínú ayé Thank you mi. because you put enemy to Bẹ́ẹ̀ shame in my kó life. dúpẹ́ lórí fún ìgbàlá ọkàn I rẹ. want to thank you for the salvation Ọba of tó your jẹ́ soul. ọmọ Jésù Yeah, the yìí. Lord, thank you for Ó making ní me kò to sẹ́ni know. tó mọ̀ bí kò ṣe pé Ọlọ́run He mú said there ọmọ is no o. one that knows him except No God. man know Jesus except Father draws him. Ẹ dúpẹ́ fún ìgbà ọba tó fà ọ́ láti mọ̀ ọ́. Thank him because he draws Ẹ you. o ọba tó pè ọ́ tó tún yàn ọ́. Someone who calls you. Lift your voice and thank him. Yes, my bigger. Lift your voice and appreciate My him. bigger. Give that glory to Jehovah My God. bigger. And say, Daddy, I just appreciate you. Thank you, Lord. I come before you in thanksgiving and praise, oh God. Bẹ́ẹ̀ sì dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, Jésù o ṣé o, Jésù o ṣé o, Jésù o ṣé o. Ọlọ́run a dúpẹ́ fún ìrìn àjò ọ̀tun, a dúpẹ́ fún àárọ̀ yìí. Father, a dúpẹ́ fún àárọ̀, a dúpẹ́ fún àná, a dúpẹ́ fún àná, a dúpẹ́ fún èní, a dúpẹ́ fún oore ìgbàkígbà, a dúpẹ́ fún oore ọjọ́ gbogbo. Ọba tó mú ìtìjú kúrò lórí ọ̀rọ̀ rẹ. Lagado moko sakayaba. Lindori ma usha kaile ma sedia. Ọba tó mú ìtìjú kúrò ní ìrìn àjò mi. Le prendo suko to yagaba. Ayé béèrè fún Ọlọ́run ni ò jẹ́. Ayé wa kiri Ọlọ́run ni ò gbà. Ó yá. Ayé fẹ́ kó ṣẹlẹ̀ Ọlọ́run ni ò fún ọ. Ọba náà lanu kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Mo yìn ọ́ Ọlọ́run Ísírẹ́lì. I return the praise back to you. I say to you, thank you, Lord. Thank you over your church, oh God. Thank you over this ministry, oh God. Thank you for every members. Thank you for everyone. Thank you for every life. O pakata kundo ya limasi. Londo lima uraba galaba ushada. Tondo lima ushokote lima uraba ada. Dua. Lórúkọ Jésù Kristi. Olúwa wa.
bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. I want you to thank God. Pé Jésù mo dúpẹ́ pé o jẹ́ kí n wà láàyè. Jesus, I thank you for making me to be alive. Ọlọ́run mo dúpẹ́ pé o jẹ́ kí n wà láàyè. I thank you for making me to be alive. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Ọlọ́run fẹ́ kó Jésù mo dúpẹ́ pé o jẹ́ kí n wà láàyè. For making me to be alive. Ọ̀pọ̀lọpọ̀ àìmọye tó kú. Àìmọye tó kú lánàá. Many that died. Kí ló wá ṣùgbọ́n Ọlọ́run mú ọ jáde níbi tó wà. God brought you out from. Tó bá wo ìròyìn tó dání city tó tíyẹn wà yẹn gan yẹn kú bẹ̀. Even that city you see me. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé ìwọ ó ṣì yìí ń tiẹ̀. God says you will be alive. Ẹ fẹ́ kó dúpẹ́ fún agbára mi kọ́. Agbára Ọlọ́run ni. Agbára wa kọ́. Agbára Ọlọ́run ni. Ìrànlọ́wọ́ tàrí gbà o. Agbára mi kọ́ o. Agbára mi kọ́. Agbára Ọlọ́run ni o. Agbára wa kọ́ sẹ́. Agbára Ọlọ́run ni. Ìrànlọ́wọ́ tàrí gbà o. Call the name of Jesus. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Lord, forgive me my sin. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí n gbóhùn ẹ láàárọ̀. All my sin that won't make me to hear you this morning. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kó bá yé mi pàdé. All sin that won't make you to meet me at the point of my need. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí ọ̀rọ̀ rẹ fọhùn lórí mi. All my sin that won't make your word to come to pass in my life. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí ìlérí ṣẹ mọ́ All lára. my sin that won't make your word to come to pass. Ìlérí Ọlọ́run dúró, ìlérí Ọlọ́run ò yí padà. The promise of God standeth sure. Ohun kankan ni kò ní jẹ́ kí ìrìn gbà ọ̀nà ẹ̀ṣẹ̀ wà lára rẹ̀ Sin sẹ́. is one of the things that won't make you to receive it. Ohun tó pọ̀ tí ò ń jẹ́ kí ìrìn gbà àìní ìgbàgbọ́ náà wà ń bẹ o. You not having faith is one of it. Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ náà wà ń bẹ. But sin is also there. Láì ká ìkànnì tí Ọlọ́run sọ sí. Like without counting what God has said. Láì mara rẹ níwájú rẹ̀ sẹ́. Like not knowing yourself before Him. Ẹ ká sọ fún Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì Lord, mí. forgive me all my sin. Ọlọ́run mo gbà pé ẹlẹ́ṣẹ̀ ni mí. Lord, I know I'm a sinner. Ọlọ́run mo gbà pé ẹ̀ṣẹ̀ ni. I know it's a sin. You must agree with God pé ẹ̀ṣẹ̀ ni. Ọlọ́run ẹ̀ṣẹ̀ ni. Mo ṣẹ̀ sí ìwọ Ọlọ́run. I've sinned against you, Lord. Mo wá tọ̀ wá fún ìdáríjì. Now I come to you for Olúwa forgiveness. dáríjì Lord, mí. forgive me. Olúwa ṣàánú fún Lord, mi. have mercy upon me. Olúwa dáríjì mí. Lord, forgive me. Fún mi ní ìrònúpìwàdà tó tọ́. Give me a repentant heart. Fún mi ní ìrònúpìwàdà tó tọ́. Give me a repentant Láti heart. kó ẹ̀ṣẹ̀ mi sílẹ̀. Forgive me my sin. Láti tẹ̀lé ìwọ Ọlọ́run. To follow you. Àwọn Ọlọ́run lánàá gbàdúrà sẹ́. Like I That told Lord us you are in God prayer. to give me a true repentance of heart. Ohun tí ẹlẹ́ṣẹ̀ bá mara ẹ̀gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. Inda yarabaku soto yagaba and turn away from it. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run mo mara mi láàárọ̀ yìí pé ẹ̀ṣẹ̀ ni. Ẹ pe orúkọ Jésù. Mo tọ̀ wá
níbi tí ẹ̀jẹ̀ rẹ ti ń ṣàn lórí ayé mi ọmọlọ́run lánàá ó gbàdúrà pé kí Jésù dáríjì ọ́ gbogbo àṣírí gbogbo ní gbogbo ọ̀rọ̀ òdì ríkà gbogbo àìṣòótọ́ ẹ̀ṣẹ̀ ní gbogbo ọ̀rọ̀ òdì rípa tó ga dóṣù tó kayaba ẹ pe orúkọ Jésù gbogbo ẹ̀ṣẹ̀ ní Olúwa dáríjì Olúwa dáríjì Olúwa dáríjì sọ fún Ọlọ́run alààyè Olúwa dáríjì ẹ̀jẹ̀ Jésù wẹ ayé mi lintalo makuta kayaba ẹ̀jẹ̀ Jésù fọ̀ mí mọ́ ẹ̀jẹ̀ Jésù wẹ ayé mi ẹ pe orúkọ Jésù makondo yana makasa ọmọlọ́run lánàá ó gbàdúrà bí kí Jésù kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ ọ́ lontali makunda yabo ripando yekesekelebo ọmọlọ́run porúkọ Jésù Jésù fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí lónìí ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ ayé mi ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ iṣẹ́ mi ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ ayé ọmọ mi porúkọ Jésù makotoli makoprede ketelebo ripantele moko shantelebo rapatotoli makaraba riposontole moko shintelebo. Open your heart and pray. Repete kele makadelebo. Malala no gbàdúrà bí kí Jésù kó dáríjì. Jésù fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Father, wash me in your blood. Jésù fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ẹ̀jọ́ rẹ̀. In the name of Jesus. Thank you, good God. In Jesus' name we pray. Amen. There's no sin that God cannot forgive. Kò sí ẹ̀ṣẹ̀ tí Ọlọ́run kò lè dáríjì. Once you acknowledge yourself before Tó Him bá ti mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni ọ́. and repent of it, Tó o sì yí padà. forgiveness is in the hand of God. Àti àdáríjì ẹ̀ṣẹ̀ wà ní ọwọ́ Ọlọ́run. Ó ní ìdáríjì ń bẹ lọ́wọ́ rẹ̀. He said there is forgiveness of God with him. Ó ní kí a lè máa bẹ̀rù rẹ̀. So that we can fear him. So the fear comes from the love that is showing to you to bring you back to yourself. Ìbẹ̀rù yìí wá láti ìfẹ́ tí a fi hàn sí Ọlọ́run láti mú wa padà. Tó ń fi hàn fún wa láti mú wa padà sọ́dọ̀ rẹ̀. Ìfẹ́ rẹ̀ sí ayé wa. There is love towards our life. To bring us back to Him. Láti mú wa padà sí ọ̀dọ̀ rẹ̀. So ẹni tó ṣe lè fún mi, that fear of that love. Hallelujah. Hallelujah. Ẹ ká sọ fún Ọlọ́run mo tọ̀ wá ṣàánú Let's fún thank mi. God have come to you. Have mercy upon me. Olúwa mo tọ̀ wá jẹ́ n rí àánú gbà. Lord, let me have mercy upon my life. Olúwa ṣàánú fún ayé mi nínú àdúrà Lord, yìí. have mercy upon my life in this prayer. Olúwa ṣàánú fún ẹ̀bẹ̀ mi nínú àdúrà Lord, yìí. have mercy upon my life this prayer. Olúwa ṣàánú fún ìrìn àjò mi nínú Have àdúrà mercy yìí. upon my journey in this prayer. Olúwa ṣàánú fún ọ̀nà mi nínú àdúrà Have yìí. mercy upon my journey in this Olúwa prayer. ṣàánú fún mi ní gbogbo ọ̀nà. Have mercy upon my life in every Olúwa jẹ́ kí ayé mi kó rà àánú lágbà. Let my life receive your prayer. Olúwa fi àánú tọ̀ ayé mi wá. Use your mercy to receive. Olúwa fi àánú tọ̀ ayé mi Use wá. your mercy to touch my life. Olúwa jẹ́ n rí àánú rẹ Let me ṣẹ. receive your mercy, Lord. Olúwa jẹ́ n rí àánú Let me rẹ. receive your mercy, Lord. Ìwọ àánú tọ̀ ayé mi Mercy wá. come upon my life. Ayé mi jórí My àánú life gbà. receives mercy. Ayé mi jórí àánú My gbà. life receives mercy. Ayé mi jórí àánú My gbà. life receives mercy. Ayé mi jórí àánú My gbà. life receives mercy. Ayé mi jórí àánú My gbà. life receives mercy. Olúwa ṣàánú fún Lord, have mi. mercy upon my Gẹ́gẹ́ bí life. ìṣeun fẹ́ rẹ. As your kindly deed. Olúwa ṣàánú fún Lord, mi. have mercy upon Gẹ́gẹ́ bí my life. ìṣeun ìfẹ́ ìwọ Ọlọ́run. As your love, have mercy upon me. Olúwa ṣàánú fún Have mi. mercy upon me. Gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ As rẹ. the love of your doing. Nínú have mercy àdúrà upon me. ìjẹnra In àánú this prayer, gbà. let me receive mercy from Nínú you. àdúrà ìjẹnrí In àánú. this prayer, let me receive mercy Nínú from àdúrà you. jẹ́ kí ọ̀rọ̀ mi ní In this ìyanjú. prayer, let me have solution. Nínú àdúrà ṣe tèmi fún In mi. this prayer, Father, give Ọmọlọ́run my porúkọ home. Jésù Can sẹ́. you call the name of Bí kí Jesus? Ọlọ́run kó ṣàánú And fún God ọ. should have mercy Bí upon kí Ọlọ́run you. kó ṣàánú fún And ìrìn God àjò should have rẹ. mercy upon your Dàdí journey. Ọlọ́run kó ṣàánú fún ayé And God ọmọ should rẹ. have mercy upon your Olóhùn ó life. ṣàánú fún ẹni tó He said, ṣàánú. mercy upon whoever. Olúwa jẹ́ ńlá àánú rẹ gbà. Let me receive your Ọmọlọ́run lanu ó mercy. gbàdúrà. Can you turn that to Orúkọ prayer? Jésù. Father, we pray for your mercy right now in the name of Jesus. Father, we pray for your mercy right now in the name of Jesus. Ọlọ́run a béèrè fún àánú ìwọ Ọlọ́run ní gbogbo ọ̀nà lórí ọ̀rọ̀ ayé wa. Ọlọ́run a béèrè fún àánú ìwọ Ọlọ́run ní gbogbo ọ̀nà lórí ọ̀rọ̀ iṣẹ́ wa. Ọlọ́run a béèrè fún àánú ìwọ Ọlọ́run lórí ìjọ yìí. Lord, I béèrè fún àánú ìwọ Ọlọ́run ìkàtà inú ayé ẹnìkankan. Father, we ask for your mercy, O God. Father, we lift our voice for the mercy of you. A béèrè fún àánú ìwọ Ọlọ́run. Ọwọ́ àánú ńlá lórúkọ Jésù kó tọ̀ ayé wa wá. Father, we need your mercy in this prayer. Olóhùn ó ṣàánú fún ẹni tóhùn ó ṣàánú fún ni o. Olóhùn ó ṣàánú fún àwọn tóhùn ó ṣàánú fún ni o. Ọmọlọ́run lánàá ò bá pe orúkọ Jésù dáadáa bí tó wà sẹ́. Olóhùn ó ṣàánú fún ẹni tóhùn ó ṣàánú fún ni o. Ọmọlọ́run ò bá béèrè ò bá kanlẹ̀kùn àánú yẹn o. Ní orúkọ Jésù jẹ́ n ráàánú gbà láti torí mi ṣe fún mi. Jẹ́ n ráàánú gbà kí ìgbàlà kó wọnú ilé mi. Ní kàtó lè máa sí tẹ jẹ́ n ráàánú gbà kí n bá ọjọ́ bá. Ọmọlọ́run lánàá kó gbàdúrà. Only not him that willeth, not him that runneth.
ẹ pe orúkọ Jésù is but the Lord that showeth mercy. Ṣùgbọ́n Ọlọ́run ní máa ń ṣàánú. Ìkà ó lè wù ọ́, ẹlòmíì nǹkan rere lè wù ú. Ṣùgbọ́n Ọlọ́run ní mú léèyàn lọ́wọ́. Ìkà dó lè máa kó parusa takata yaba. Lè prendo sukoto yaba. Ọlọ́run gbàdúrà ní àdúrà yìí. Olúwa ṣàánú fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Mo ní ó gbàwé ó gbàdúrà. That you pray and fast. Is part of it. Ó wà lára rẹ̀. Ṣùgbọ́n but it's not all. Bọ̀ kì í ṣe ohun gbogbo tí o need. Because tí àánú Ọlọ́run ò bá bà lé ohun tó ń ṣe yẹn. If the mercy of God does not descend down on whatever you are doing. Èèyàn á kàn ṣe lásán ni. You will just do it for doing sake. Ṣùgbọ́n àánú Ọlọ́run ló máa ń mú wá. But it's the mercy of God. Tó bá pé nípa àwẹ̀ àtàdúrà pé èèyàn kan lọ síwájú you claim your right before it. There's no problem. If there is about fasting and prayer and you claim your right, you don't have any problem. Tẹ́pẹ́ òun nìkan ni. If that is the only solution. Because you is part of it. Ó wà lára rẹ̀. It's needed. A nílò rẹ̀. But it's not all. But kì í ṣe ohun gbogbo, kì í ṣe ohun gbogbo. Bẹ́ẹ̀ni wọ́n fi lọ́pọ̀lọpọ̀ aṣọ pé òun ti gbàdúrà. That is why you see some people saying they have prayed. Mo ti gbàdúrà. They have prayed. Mo ti gbàwẹ̀. They have fasted. Ṣùgbọ́n nǹkan kan ò jáde wá. Nothing is coming out from Torí pé àánú ò wo ìrìn àjò náà. Because mercy is not speaking on that Torí journey. pé àánú ò fọhùn jáde. Because mercy is not speaking on that journey. Béèrè fún àánú sẹ́. Ask for mercy. Béèrè fún àánú. Ask for mercy. Olúwa ṣàánú fún mi. Lord have mercy upon me. Ó ní kò ń ṣe tí ń sáré o. It's not for him down. Kò ń ṣe tí ń sáré o. It's not for him down. Ṣùgbọ́n Olúwa ṣàánú fún mi. But God have mercy Bẹ́ẹ̀ kó upon o me. gbàdúrà I sẹ́. want you to pray. Olúwa jẹ́ rẹ́ àánú láàrẹ̀ gbà. Your mercy. Ìwọ owó àánú wọnú ilé The mi hand wá. of mercy come to my Nínú life. àdúrà ìjẹun rí In àánú. this prayer, let me receive your mercy. Nínú àdúrà ìjẹun rí In àánú. this prayer, let me receive your Nínú mercy. àdúrà ìjẹun rí In àánú. this prayer, let me receive Bẹ́ẹ̀ your kó mercy. o orúkọ I Jésù want sẹ́. you to call the name of Lórí God. ọ̀rọ̀ àjò ayé mi jẹ́ rí Let àánú. me have mercy. Olúwa jẹ́ kí n rí àánú. Let me receive mercy. Jẹ́ kí n rí àánú. Let me receive mercy. Jẹ́ n rí àánú gbà. Let me receive mercy. Jẹ́ n rí àánú gbà. Let me receive mercy. Jẹ́ n rí àánú gbà. Let me receive mercy. Jẹ́ n rí àánú gbà. Let me receive mercy. Jẹ́ n rí àánú Let gbà. me receive mercy. Jẹ́ n rí àánú gbà. Let me receive mercy. Jẹ́ n rí àánú Let gbà. me receive mercy. Jẹ́ n rí àánú Let gbà. me receive mercy. Jẹ́ n rí àánú Let gbà. me receive mercy. Jẹ́ n rí àánú Let me gbà. receive mercy. Jẹ́ n rí àánú Let me gbà. receive mercy. Jẹ́ n rí àánú Let me gbà. receive mercy. Jẹ́ n rí àánú Let me gbà. receive mercy. Jẹ́ n rí àánú gbà. Let me receive mercy. Àmọ́ náà ló gbàdúrà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Amen. Àwa á ṣe question. Kó a lè fi mọ ohun tá à ń gbà ládùúrà. Mi á béèrè ìbéèrè kan. Aláìgbàgbọ́ tí ò mọ Ọlọ́run tó ń tí ayé ẹ̀ ń dà. Kí lè rò pé ó ṣẹlẹ̀ nú ayé ẹ̀? What happened to a pagan that does not know God and his life is Níbi becoming better? ẹnìkan tí ó tẹ́ ẹ mọ̀ tí ò mọ Ọlọ́run bọ̀ tó ní ká ó ní gbogbo ẹ̀ nǹkan ṣáà ń dùn díẹ̀ gbogbo ẹ̀ ń ṣe dáadáa fún. Kí lè rò pé ó ń ṣẹlẹ̀ nú ayé ẹni What yẹn? do you think is happening to someone who does not know God? Ẹ̀yin tẹ́ bá lè dá mi lóhùn ẹ dá mi lóhùn kẹ́ lè mọ bẹ́ẹ̀ ṣe gbàdúrà ni. Ẹni tó mọ Ọlọ́run tí gbogbo ẹ̀ ó ní ká ó ṣe gbogbo ẹ̀ ó ń jí gbogbo everything òun lọ̀gá ẹ̀ gán níbi iṣẹ́. Ògọ̀gọ̀ ló wà lọ́wọ́ ẹ̀ ó ṣe gbogbo ẹ̀. Kí lè rò pé ó rí gbà? What do you think someone who does not know God that is even your boss has received? Kò yẹ kó ṣògùn kò yẹ gbogbo ẹ̀ ló ṣògùn pé nǹkan ṣáà ń lọ fún ṣáà everything ó ń ṣe gbogbo ẹ̀ nǹkan tó ń ṣe ó ń bọ́ sí fún kí lè rò pé ó ṣẹlẹ̀ nú ayé ẹ̀ yẹn. What do you think has happened to someone like that? Ok àwọn èèyàn ti ń dá ok àánú ló gbà ṣùgbọ́n àánú tọ́lọ́run fún yàn you give account of everything that you have received from the Lord. He actually received mercy. How sì ṣí o gbogbo àánú tá a gbà lọ́wọ́ Ọlọ́run? He is going to give account of gbogbo olówó tí ò fi owó mọ Ọlọ́run yóò bèrè pé tálẹ́ǹtì ni ẹ̀bùn tọ́lọ́run fún yóò ṣe ìṣirò ẹ̀ bó ṣe ń ná. He's going to give account of all the talent God has given unto him. Àánú lórí gbà. It's the mercy that he has received. Ẹgbọ́n nǹkan tó sọ òun ó ṣàánú fún ẹni tó òun ó ṣàánú fún. He said he's going to have mercy upon whom. Onígbàgbọ́ as a child of God you can go before him to have mercy on you. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run you are entitled to it. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. As a child of God. You are entitled to it if you know your right and go before God. You are entitled to receive mercy from God. Romans chapter 9 verse 15. Even though if you start from 14, he said, what shall we say then? He said, now is the question, what shall we say then? There is unrighteousness with God. He said, God forbid. He said, God forbid. Is there any unrighteousness with God? He said, no. No. But, ṣé Ọlọ́run máa ń ṣe nǹkan tó ń sọ tó láti tó pé ṣé lè máa gbà lè ṣe rí ìyanu ìtẹ́mi ò rí ṣé Ọlọ́run máa ń ṣe ojú ìṣáájú ó ní ó ti o God forbid. For he says unto Moses ó sọ fún Mose pé gbogbo yẹn mọ̀ pé I will have mercy upon whom I will have mercy
and I will be compassion upon whom I will have compassion. So not him of him that willeth. Circle that word, that willeth there. Kì í ṣe tó wù. Mo fẹ́ ṣàṣeyọrí o. Mo fẹ́ ṣe kinní kan. Mo fẹ́ ṣe kinní kan. Of him that runneth. Circle that word runneth there. But of God. Gbogbo ohun tó parí gbogbo ẹ̀. Ohun tó parí ìrìn àjò education ẹ̀. Ohun tó parí ìrìn àjò ìwé ẹ̀. Ohun tó parí ìrìn àjò àdúrà. Ohun tó parí ìrìn àjò ìṣe. Ohun tó parí gbogbo ẹ̀. Tàpọ̀ òṣì nídìí Ọlọ́run náà ni. Is that him is God that showeth mercy. The end of it all is that is God that showeth mercy in everything. Like èèyàn lè tọ́ Ọlọ́run síbi kankan. There's no way you can push it. Òsì bí èèyàn ṣe lè rìn tó nínú àdúrà onídìí ẹ̀. In prayer you need him. Nínú ayé èèyàn nídìí ẹ̀. In your life you need it. Nínú ayé ọmọ onídìí ẹ̀. The life of your kids you need. So Ọlọ́run ò ṣe é fi ọwọ́ ó sọ pé ó ti conclude everything pé is God that finish everything all. A ti òpin gbogbo ẹ̀ ni pé Ọlọ́run ló ń ṣe gbogbo ẹ̀. Ló ń parí ohun gbogbo hallelujah. Ìdí tó fi gbámú láàárọ̀ yìí nìyẹn. That is why you are. Olúwa fi àánú wo ọ̀rọ̀ mi yìí. Father, use your mercy to solve my problem. Olúwa fi àánú wo ìrìn àjò ayé mi. Use your mercy to solve the love of my job. Mo fi àánú ìwọ Ọlọ́run. I want the mercy of you, the Lord. Olúwa ṣàánú fún mi. Have mercy upon me. Jẹ́ kí n rí ìgbàlà rẹ. Let me receive your Olúwa salvation. ṣàánú fún mi. Father, have mercy upon Jẹ́ kí me. n rí ìṣẹ́gun Let me rẹ. receive your victory. Olúwa ṣàánú fún Lord, mi. have mercy upon me. Jẹ́ rí ìwòsàn ìwọ Let me Ọlọ́run. receive your breakthrough. Olúwa ṣàánú fún Lord, mi. have mercy upon me. Jẹ́ kí n rí ìdáǹdè ìwọ Let me Ọlọ́run. receive your deliverance. Olúwa ṣàánú Lord, fún have mi. mercy upon me. Kí n lè tẹ̀lé ọdún pín bàbá. I'm able to follow you till Olúwa ṣàánú fún mi. Lord, have mercy upon Kí me. ọwọ́ mi kó gba ohun Lord, my ọ̀tún. hand will touch new. Olúwa ṣàánú fún Lord, mi. have mercy upon Kí me. làálàá mi má bàa jà So sásán. that my problem. Ọmọ Ọlọ́run lanu ó gbàdúrà. Orúkọ Jésù. Indalaba kusoto lima katayaba. Lokoto lima kundo lima kusekete limo kota. Madoli makunda limo kosinte limo kota. Bí orúkọ Jésù dára. Olúwa ṣàánú fún ayé mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa fi àánú gbà mí. Olúwa fi àánú gba ayé mi sẹ́. Olúwa fi àánú gba ìrìn àjò mi. Inkadoli makoso toli makadiabo. Ripatondele makintekele masaida. Ẹ pe orúkọ Jésù kí ọwọ́ àánú kó wọnú ìrìn àjò rẹ. Olúwa ṣàánú fún ìjọ yìí. Olúwa ṣàánú fún ìwàsẹ́. Olúwa ṣàánú fún ọ̀nà wa. Olúwa ṣàánú fún ayé wa. Olúwa ṣàánú fún ayé ọmọ wa. Olúwa ṣàánú fún iṣẹ́ rẹ lórí ayé wa. Abala ńlá ní o gbàdúrà bí orúkọ Jésù. Àánú rẹ ò gbọdọ̀ fò mí rú o. Àánú rẹ ò gbọdọ̀ kọjá mi. Ikadoli makoso totoli kayaba. Makotoli mashiketele bokoto yaba. Lift your voice and pray. Bí orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Má kọjá mi Olùgbàlà. Olúwa
sunkún ni. I don't know, maybe you are crying. Omijé wà lójú rẹ. There is tears in your Ṣùgbọ́n eyes. Ọlọ́run yóò nu omijé yẹn nù. God will surely wipe away your tears. Ọlọ́run yóò nu omijé yẹn nù. God will wipe away your tears. Ọlọ́run yóò nu omijé yẹn God nù. will wipe away your tears. Gbogbo omijé gbogbo Ọlọ́run yóò nù nù. God will wipe away all tears. Ohun tí mo mọ̀ nípa àánú Ọlọ́run náà ni pé That, what I know about the mercy of God is that nígbà tí èèyàn bá fi ayé rẹ̀ fún when you give your life unto Him àti àkókò rẹ̀ fún and your time, àti ọjọ́ rẹ̀, and your time, Ọlọ́run ò kì í ṣe tó ignore irun kan God bẹ́ẹ̀. does not ignore. So èèyàn láti ìyẹn ṣáà máa ṣe lọ pẹ̀lú ẹ̀. You just be doing it. Kò ń ṣe Ọlọ́run ṣe abára móríjì kó ń tìyàn tó ń ta àwọn tiẹ̀ nù. God is not the one that Kò lè Ọlọ́run pẹ̀lú bá a ṣe sọ pé àánú yìí kọ́lọ́run wá máa àwọn tiẹ̀ kó wá ta nù. God will never throw away His own. O lè rẹ ní tó mọ Ọlọ́run tó lówó tó ní gbogbo ẹ̀ tí ohun tó fún ló ti fún yẹn. He has given him what he wants to Ṣùgbọ́n àwọn tiẹ̀ kò lè ta àwọn tiẹ̀ nù. own, he never rejected Ṣèbí them. ọ̀rọ̀ Ọlọ́run ló sọ pé It's the word of God that says, have you ever seen the righteous ó ti yọ olódodo bí being tí ó forsaken ní ìgbàgbé or his children beg for bread? tàbí àwọn ọmọ rẹ̀. So Ọlọ́run náà ò lè ta àwọn tí tó jẹ́ tiẹ̀ nù. God will not reject So his tó own. ní téèyàn nídìí pé kéèyàn lè jẹ́ tiẹ̀. What you need is for you to Ó be. tẹ́ni ẹni ló ní mọ èrè ayé ló ní mọ. What he has is what he owns. Bẹ́ẹ̀ ni ṣùgbọ́n àwọn tiẹ̀ náà wọ́n tún ní èrè ayé wọ́n tún ní èrè ọ̀run. But these people have the one for this world, and Àwọn ọmọ yìí bèèrè lọ Jésù, we have left all for you and follow you. the disciples asked Jesus that we have. Ó sọ fún wọn pé ó ní yes ó ní ẹ̀kọ́ síbi táwọn fẹ́ lọ ó ní no one kò sẹ́ni tó fi ilé rẹ̀ tó fi ọ̀nà rẹ̀ lẹ̀ fún òun There is no one that live his life or his property tí ó pàdánù ohun ayé yìí tàbí tòun ti ọ̀run. that will make the things of this world or even Àwọn ọmọ tiẹ̀ wọ́n ní àlàáfíà nínú ayé his yìí. children will have peace on Ó this sì ní èrè ọ̀run náà. in heaven Ẹ also. pe orúkọ Call Jésù. the name of Jésù Jesus. mọ́ kọjá mi sẹ́. Jesus, do not pass me by. Dá ire ayé mi padà fún mi. Turn back my glory. Gbé orí mi sókè sẹ́. Turn my head. Fi ìrọ̀rùn fún ìrìn àjò mi. Peace unto my journey. Gbogbo alágbá tó mú ìrìn àjò le fún mi. Every powerful man that makes me Gbogbo agbálagbá hard. tó mú ìnira wá lórí ayé Every mi. powerful man that makes me hard. Gbogbo alágbá tí ń da ọ̀nà ayé mi rú. Every powerful man that Alágbá tí ń fa ìrìn àjò ayé mi sẹ́yìn. man dragging my life. Alágbá tí ò fẹ́ kí ògo kú jáde. Alágbá tí ò fẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ fọhùn lórí ayé mi. Adínilọ́wọ́ àdènà ẹni sẹ́. Mo fẹ́ kó mú kó níwájú ayé mi sẹ́. Abarijẹ́ ajírégbé. Mo fẹ́ kó ṣe ọmọ ṣẹ́ fún mi sẹ́. Ọmọ Ọlọ́run lánàá ó gbàdúrà. Orúkọ Jésù ń wo kàtàkàtàkàrà. Ripatonde le moko shikete lebo. Ripatonde kakike rimakusa kayaba. Ripatonde le magunda kasa kutekelebo. Bí orúkọ Jésù sẹ́. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún kó fìrìn àjò kó forí rọ̀ mí lọ́rùn. Ní orúkọ Jésù, Makando ni makuse ketelebo. Olúwa ṣàánú fún ayé mi, ṣàánú fún ayé àwọn ọmọ mi. Ṣàánú lórí iṣẹ́ yìí bàbá. Ṣàánú lórúkọ Jésù, gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run látòrí ó ń ta ló wọlé alágbára lọ. He said, who will go to a powerful man's house? Mo fẹ́ kó mú alágbára mọ́ṣẹ́ ní ọdún yìí. I want to destroy that powerful man in my life today. Mo ní ọ̀pọ̀lọpọ̀ eré lọ́run ti fún wa o. God has given us many good things. Gbàtà bá dọ̀rùn wa ọ̀pọ̀lọpọ̀ ohun tó bèrè tó pò rí gbàgbọ́ Ọlọ́run bá sọ fún pé àmì ìmọ̀ pé ó fún mi. Some will be like, there are things that they have been given that they don't know they are given. Ọlọ́run ò jẹ́ anybody ní nǹkan kan. God does not go. Ọlọ́run á jàre anybody. God will surely be justified. Be justified over everyone. Ọlọ́run á jàre everybody. God will be justified over everyone. Kò lè jẹ̀bi anybody. He will not be guilty of Kò sí bí anyone. ìdààmú yẹn ṣe lè pọ̀ tó láyé yìí. There is no way the problem is. Ọlọ́run lè tí mo ṣe tó ṣe inú ayé mi rèé tí mo go through láyé mi rèé ò ṣe kọ́kọ́ fún gbogbo àwọn ẹ̀ṣẹ̀ kìnìkan tó wájú ẹ̀ Ọlọ́run yóò jàre ẹ̀. God will be justified over everyone. Torí ohun tó mọ̀ ló mọ̀. Because it's that thing that you don't know. Ọ̀pọ̀lọpọ̀ àárín àmọ́ nǹkan kan. Some we are working and we don't know. Àmọ́ nǹkan kan. We don't know. Alákòókò mọ tó ń ṣẹlẹ̀ nínú tó ń mọ gbogbo. Because he knows everything. Kò sóhun gbogbo tó ṣókùnkùn níwájú ẹ̀ṣẹ̀. There is nothing that is difficult. Kedere ló ń ohun gbogbo báyìí. Everything. Ọ̀pọ̀lọpọ̀ láàmú ohun tá a mọ̀ lámọ̀. There are things that we don't know. Ibi tí ohun téèyàn sì mọ̀ ní mọ̀ ẹ̀ dé. And whatever you know is where your knowledge stops. Ohun téèyàn mọ̀
ní ìmọ̀ ẹ̀ dé. Is whatever you know that you èèyàn lè ní ìmọ̀ ju ohun tó mọ̀ lọ. You cannot have knowledge more than what you have. so ohun tó Ọlọ́run fi jù wá lọ nìyẹn. That's how God is. torí ìmọ̀ tiẹ̀ ga jù wá lọ. Because his knowledge is far is uncomparable. Kò ṣe fi ara wé. He say as heaven is far from earth, Bí ọ̀run ṣe ga tó. so my way is far from you. Ọ̀rọ̀ mi náà ṣe ga so tó. ohun tó yẹ ò mọ̀ ni ò mọ̀. It's what you don't know that kó o you know. déwájú Ọlọ́run yóò jàre rẹ. kò lè ẹ́ bà jẹ̀bi. It can never be given. Ọlọ́run ò fún mi lówó. God does not give ó you fún mi money. lọ́mọ. Does not give ó you ṣe gifts. nǹkan báyìí fún mi. Does not do this mo for you. dààmú láyé mi. Yeah. mo jẹ́ kíní kan ní gbogbo ẹ̀. mo ṣe mo mọ̀ bẹ́ẹ̀. I know that. ẹ̀bọ̀ wílé náà nǹkan tó ń ṣẹlẹ̀ rèé. Look at God. This is what is happening. Mi mọ bó ṣe máa rí ni kò ó mọ ní. It's because. ẹ gbé orúkọ Jésù Call the name of Jesus. lónìí gbogbo alágbá tó dó síwájú ìṣeré rẹ Every níṣẹ́. powerful man that stand in the. Olúwa palẹ̀ rẹ̀ mọ́. God destroy them. Òun ta ni ó wọlé alágbára lọ. bí kò ṣe pé kọ́ di alágbára náà. Ìwọ alágbára tí ń bẹ lórí ọ̀rọ̀ mi. The powerful man over my journey. Ìwọ alágbára tí ń bẹ lórí ìrìn àjò mi. This powerful man over my journey. Ìwọ alágbára tí ń fọhùn jáde. This powerful man that is. Ìwọ alágbára tí ń mú ìdènà wá. This powerful man bring it. Ìwọ alágbára tí ń fa ire sẹ́yìn. This powerful man that is. Ìwọ alágbára tí ń fa ògo This sẹ́yìn. powerful man drag. Ìwọ alágbára tí ò fẹ́ kí ìmọ́lẹ̀ tàn. This powerful man that doesn't. Ìwọ alágbára tí ò fẹ́ kí iṣẹ́ ṣe. This powerful man that. Ní orúkọ Jésù. In the name Ìwọ of. alágbára tó fi ẹ̀mí àìgbọràn jẹ ayé Powerful ẹni. man that is destroyed. Ẹ bí orúkọ Jésù. Call the name of. Olúwa dójú ti alágbára nú ayé mi lónìí. Shame in my life. Olúwa dójú ti alágbára nú orí iṣẹ́ mi lónìí. Ní orúkọ Jésù mo tọ̀ ọ́ wá. Ní orúkọ Jésù mo tọ̀ ọ́ wá. Ìwọ alágbára lórí ọ̀rọ̀ mi. Ìwọ alágbára ní gbogbo ọ̀nà sẹ́. Ìwọ alágbára nú ayé wa. Ìwọ alágbára nú ìjọ yìí. Ọlọ́run ńlá ló gbàdúrà. Ní orúkọ Jésù. Ìgàdó gàdàgàdà. Ní orúkọ alágbára tí mú ayé ẹni ṣẹrú ọ. Alágbára tí ń ba iṣẹ́ ẹni jẹ́. Alágbára tí ò fẹ́ kí ògo bú jáde. Àwọn ńlá ló gbàdúrà kó pe Jésù. Olúwa dójú ti alágbára. Father, shame the strong man in my life. Ọlọ́run ńlá ló kó gbàdúrà gbàgbà lọ́wọ́ ẹ̀. Gbogbo agbára tó ń lò lórí ayé mi sẹ́. Ní tàtó ni màá kó pèrè dẹ́yàbá. Sọ fún Ọlọ́run that Lord begin to destroy every power of the strong man. The body tàtó ni màá kàtà. Somebody lift your voice and begin to pray. In the name of God, prakiri kó má bàa jíire rẹ gbé mọ́. That you will not rob you of your blessing anymore. Tí kàtó ni màá kó prayer. Alágbà tó ń bẹ lórí ọ̀rọ̀ ayé mi. Ní orúkọ Jésù. Lè tòótọ́ ní màá kó barú pàtẹ́. Ẹ bí orúkọ Jésù gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ bí orúkọ Jésù. Call the name of Jesus. Ìwọ òkùnkùn ní àyíká àtàyídá mi. You darkness in my environment. Bẹ́ẹ̀ni pé kí ìmọ́lẹ̀ wà. He said, let there be light. Ìmọ́lẹ̀ sì wà. And there was light. Ó ní òkùnkùn bolẹ̀. He said there was darkness. Ó ní òkùnkùn bolẹ̀. There was darkness. Ó ní òkùnkùn bolẹ̀. There was darkness. Ẹ lọ́wọ́ gba iṣẹ́ òkùnkùn lè ṣe o. And this is the work of darkness. Ibi tí òkùnkùn bá bolẹ̀. Wherever darkness Kò exists, sí kankan bẹ́ẹ̀. there is nothing Àfi there. tí ìmọ́lẹ̀ wà. Except when there is light. Tó fi sọ pé kí òkùnkùn ayé rẹ parẹ́ That ni. is why you tell the Bẹ́ẹ̀ kó pe ọba darkness. ìmọ́lẹ̀ yẹn kó Now wọlé wá. call the God of light. Èyí tí ṣe Jésù. That is Jesus. Bẹ́ẹ̀ kó pe ọba ìmọ́lẹ̀ yẹn kó Call wọlé that wá. God of light. Ibi tó bá wọlé sí ìmọ́lẹ̀ tán bẹ́ẹ̀. Whenever it is, there is presence. Ibi tí ọba ìmọ́lẹ̀ bá wọlé sí Where ìmọ́lẹ̀ that tán God, bẹ́ẹ̀. there is light. Ẹ pe orúkọ Jésù. Call the name of Ìwọ Jesus. òkùnkùn nú ayé mi You parẹ́. the darkness in my life. Ìwọ iṣẹ́ òkùnkùn nú ayé mi You the parẹ́. work of darkness destroy Ìwọ my òkùnkùn life. nú ayé mi You the parẹ́. work of darkness be destroyed Ìmọ́lẹ̀ in my Jésù life. tàn ní The gbogbo light ọ̀nà. of God come upon my Ìmọ́lẹ̀ life. Jésù tàn ní The gbogbo light ọ̀nà. of Jesus come upon my Ìmọ́lẹ̀ life. Jésù tàn lórí The iṣẹ́. light of Jesus come upon my Ìmọ́lẹ̀ job. Jésù tàn nú The ara light mi. of Jesus come upon my Tàn nú body. ayé mi. Come over my life. Tàn lórí iṣẹ́ Come mi. over my Tàn ní ìrìn àjò Come mi. over my Ìwọ ìmọ́lẹ̀ Ọlọ́run tàn. You the light of Jesus Ìwọ come. iṣẹ́ òkùnkùn pàpàtà. You the work of Gbogbo darkness. ète òkùnkùn You pàpàtà. the Gbogbo ìfọwọ́sowọ́pọ̀ òkùnkùn every pàpàtà. work of Gbogbo ọ̀rọ̀ darkness. òkùnkùn pàpàtà. Every work of Gbogbo darkness. ìmọ̀ òkùnkùn pàpàtà. Every drug of Gbogbo àbá darkness. òkùnkùn pàpàtà. Every thought of Gbogbo darkness. àwọn ènìyàn òkùnkùn pàpàtà. Every people of Ní darkness. àyíká àtàyídá mi. Environment. Oyè ìmọ́lẹ̀ Ọlọ́run tàn. The light of Jesus. Ó yá pé orúkọ Jésù. Ìkàdó kàkàkà náà yàrá mo sọ̀tò yàrá. Borúkọ Jésù ọdún tuntun rèé. Ó dá kí ìrìn àjò ẹ kó bọ́ sí fún ọ. Líkàtó ni ó dá kí ìlérí Ọlọ́run kó ṣẹ. Ìwọ òkùnkùn gbogbo iṣẹ́ òkùnkùn nú ayé mi nú àgọ́ ara mi. Ìndó darí ẹ máa kó parú pátákàbá. Gbogbo iṣẹ́ òkùnkùn nú ayé àwọn ọmọ mi sẹ́. Ní orúkọ Jésù ó yá ìwọ ìmọ́lẹ̀ tàn. Ìwọ ìmọ́lẹ̀ tàn gbọ́ lórúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù ti Násárẹ́tì. Gbogbo ọwọ́ òkùnkùn gbólókò tó ní màkàkàtà. Rìpàtúndé gbogbo iṣẹ́ òkùnkùn gbogbo àbọ̀ òkùnkùn. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù jáde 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 jáde
jáde jáde jáde jáde oyá orúkọ Jésù gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Nígbà tí Ọlọ́run rí òkùnkùn yẹn. When God saw that darkness, kò filẹ̀ o. He didn't leave it. Kò filẹ̀. Ó separate ẹ ni. Okay, He separated the light from the darkness. Òkùnkùn gbọ́dọ̀ reign níbí. The darkness must not reign here. Ó ní òkùnkùn sì bolẹ̀ ẹ̀mí Ọlọ́run sì rán bàbá lójú. And the presence of God was the spirit of God was. Orí pé Ọlọ́run ti kọ́ dáyé omi ti wà already. There was water before. Hallelujah. Hallelujah. Ẹ̀mí Ọlọ́run rá bàbá lórí omi. And the presence of God was moving on the surface of Ọlọ́run ti water. dá omi lákọ̀ọ́kọ́. That means God has already created water. Omi ti wà already. That water is existing before. Ọlọ́run wá separate But ẹ. God separated it. Ó ní kí omi wọlé lọ. He said the water should go down. Pé omi wà nísàlẹ̀ o. That is why there is water Ọlọ́run on gbẹ́ that. kànga tó mi ń jáde. And that is why you have water being Omi wà poured out. lókè náà. There is water up. Hallelujah. Hallelujah. Gbàtí Ọlọ́run tó pa àkọ́kọ́ rẹ̀ omi òkè ṣíṣílẹ̀ omi ìsàlẹ̀ sílẹ̀ òun ló fi pa ayé rẹ̀ o. That is how Hallelujah. God destroyed. Hallelujah. Hallelujah. Olúwa bá ọ wí o Sátánì Olúwa bá ọ wí o nínú ayé mi Olúwa bá ọ wí o Sátánì jáde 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 ọba ògbó bá ọ wíṣẹ́ Olúwa bá ọ wí o óyá óyá Sátánì Olúwa bá ọ wí o lórí iṣẹ́ mi bóyá Olúwa bá ọ wí o Sátánì jáde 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 ọba ògbó bá ọ wíṣẹ́ Olúwa bá ọ wí o Sátánì Olúwa bá ọ wí o nínú ayé mi Olúwa bá ọ wí o Sátánì jáde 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 alágbára bá ọ wíṣẹ́ Olúwa bá ọ wí o óyá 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 o Sátánì Olúwa bá ọ wí o lórí iṣẹ́ mi Olúwa bá ọ wí o kábíyèsí Sátánì jáde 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 óyá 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 o Olúwa bá ọ wí o sọ fún Sátánì Olúwa bá ọ wí o nínú iṣẹ́ mi Olúwa bá ọ wí o sọ fún Sátánì jáde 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 óyá pé Jésù Olúwa bá ọ wí o sọ fún Sátánì Olúwa bá ọ wí o lórúkọ Jésù nínú ayé mi Olúwa bá ọ wí o Sátánì jáde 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 níbi tọ́ta sí ó yẹ jáde Olúwa bá ọ wí o alágbára o Sátánì Olúwa bá ọ wí o óyá óyá lórí iṣẹ́ mi Olúwa bá ọ wí o Sátánì jáde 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 ẹ orúkọ ibi tó sọ Call sí the name of Jesus. Olúwa lè jáde látòní lọ. Wherever evil is hiding in my life, God Gbogbo send iṣẹ́ them out. òkùnkùn nínú ayé mi nínú ayé mi. Every work of evil in my life be Gbogbo destroyed. iṣẹ́ òkùnkùn ní ìrìn àjò mi Every sẹ́. work of evil in my Ó journey yẹ be destroyed. jáde sẹ́. Be destroyed. Gbogbo alágbà tí ń gbaṣẹ́ jẹ́. Every powerful man destroyed in my Gbogbo alágbà life. tí tó ń yírí Ọlọ́run dànù lórí Every ayé powerful rẹ̀. man turning away the goodness of Gbogbo God tí in ò my fẹ́ life. kí ògo tàn sẹ́. Every powerful man that doesn't want the Àti ayé ẹni rì sẹ́. Every powerful man Ó that yá is working against jáde. my life be destroyed. Gbogbo ogun tó fi àjàyè mi. Every powerful man that Gbogbo is tó fi destroying my àjẹ life. ilé mi. Every problem that Gbogbo is tó destroying fi my life. àjẹ iṣẹ́ mi. Every problem is Ó yá Olúwa bọ̀ wí. God come Ó against yá you. lè jáde. Send them out. Ó yá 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 lè jáde. Send them out. Ọbara ńlá ló gbàdúrà. Send them out to prayer. Orúkọ Jésù.
Olúwa bá ìwọ Sátánì wí ní ìrìn àjò mi. The Lord rebuke you upon my life. The Lord rebuke you in this ministry, O God. The Lord rebuke you in your church, O God. Ní ìjọ Ọlọ́run lórúkọ Jésù Olúwa bá ìwọ wí. Ìwọ Sátánì rí pàtó ní ara nínú ayé ẹnìkankan nínú ilé ẹnìkankan o lórí iṣẹ́ ẹnìkankan o lórúkọ Jésù. Olúwa bá ìwọ Sátánì wí. Olúwa bá ọ wí lórí ayé wa sẹ́. Ní orúkọ Jésù Olúwa bá ọ wí. Ní orúkọ Jésù Olúwa bá ọ wí. The Lord rebuke you. Ní orúkọ gbogbo iṣẹ́ rẹ lórí ayé wa. Every work of you, O God. Gbogbo ìmọ̀ rẹ lórí ayé wa sẹ́. Gbogbo ète rẹ lórí ayé wa. Gbogbo àbá rẹ lórí ayé wa. Ní orúkọ Jésù. Likatoli makoparusate. Dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ẹ sọ fún Ọlọ́run. Tell God. Ogun tó lóhùn ò ní gbà. Problem that says he will not allow me. Ogun tó lóhùn ò ní gbà. Problem that says he will not take correction. Ṣebí ogun yẹn ló kó Nàìjíríà fún. That is why you left your country. Ogun yẹn ló sá fún. Is that problem you ran away from? Àtúnjà lójú àlá. Some people will even fight you when you are dreaming. Ogun tó máa bàjọ́ abáyọ ẹni jà lójú ayé tátúgbà ojú ẹ̀ wojú àlá. Problem that will even fight with you while you are dreaming. Ẹ̀ńtọ́ tó ń bàjà lójú oorun níbo ni ìsinmi wá wà. Where do you have to have peace of mind? Tó jà lọ́sàn-án tó ti sọ pé jẹ́ kí n tún lọ sùn kí n lọ sinmi ó ti gba àtúgbẹ̀rẹ̀ ó yá níbo ni ìsinmi ti wá wà. Peace of mind. Hallelujah. Ibi tó sá Nàìjíríà tó tún dé ló èbó tó ọgbìn tó mọ̀ bóyá èkó ló jẹ́ níbi tó bá wò wà. Hallelujah. Tí ẹ pé kò tún fi ọ́ lẹ̀sẹ̀. It does not even leave you again. Ọlọ́run sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé. God told the Israelites. Ó ní ogun tẹ́ rí lónìí. He said that problem you see today. Ẹ ní rí mọ́. You will see them no more. Ẹ ní rí mọ́. You will see them no more. Ogun tó bẹ wọlé ọkọ kẹ́ni. That problem that called go. Ètò tó bẹ gbóyè wọlé ọkọ kejì. Go with you with your husband again. Ogun tó jìyà tó fẹ́ kó jẹ wọn mọ́. That problem doesn't want you to go. Ẹ fi orúkọ Jésù. Of Jesus. Ìwọ ogun yìí padà lẹ́yìn mi látòlè lọ. Through this problem. Olúwa bá ọrú láti sísin náà. God come against you. Iná Ọlọ́run mú ọ lónìí. The light of God. Iná Ọlọ́run pa ọrùn lónìí. Fire of God. Gbogbo májẹ̀mú ogun lórí mi. Every problem in my life. Gbogbo àwọn yẹn kàyí ló kó bẹ̀ sí rí ọwọ́ lọ. Every problem in my life. Gbogbo ogun yìí lórúkọ Jésù kó parẹ́. This problem be destroyed. Ogun yìí kó parẹ́. Be destroyed. Ogun yìí kó wọlẹ̀. Be destroyed. Ogun yìí kó wọlẹ̀. Be destroyed. Àgbà tó bá ayé mi lérí. Àgbà tó bá ògo rẹ lérí. Àgbà tó fẹ́ kí ìlérí ṣẹ. Ogun májẹ̀mú tí bẹnu lé. Ogun ẹ̀jẹ̀ tí ń ja ayé ẹni. Ogun ẹ̀jẹ̀ tí ń tẹ̀lé ayé ẹni kiri. Èyí tó fẹ́ kí ògo Ọlọ́run tà. Ogun tí fa iṣẹ́ ẹni jẹ́. Ogun tí fa iṣẹ́ ẹni sẹ́yìn. Ní orúkọ Jésù. Kó gbà ọ̀rọ̀ Olúwa lọ́wọ́ báyìí. Ó yá parẹ́ wájà. Ó yá parẹ́ wájà. Parẹ́ wájà. Parẹ́ wájà. Parẹ́ wájà. Parẹ́ wájà. Ọlọ́run lànà gbàdúrà. Orúkọ Jésù. Motoli makuba rupatakata. Makoberu mekoperu pate. Liketoli makutekeli mukotoli makasa. Ripetundoli mukotoli makata. Ripetoli makopa rupatekete. Liketili makusotoli makata. Oya. Orúkọ Jésù dada. Mikendeli mukoperi kata. Gbogbo ti bẹ̀lẹ̀ àyíkàtà yìí dà mẹ́. Gbogbo ti bẹ̀lẹ̀ ìjọ yìí kàlú ìyàwó sàdá. Ní orúkọ Jésù. Ó yẹ lánàá láti ṣiṣẹ́ la. Ogun ti bẹ̀lẹ̀ létí bẹ̀lẹ̀ ìrìn àjò. Ti bẹ̀lẹ̀ iṣẹ́ ti bẹ̀lẹ̀ ayé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù. Dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Amen. Ìwọ tó bá sọ pé kò sí ogun wọn tàn ọ́. If you say there is no problem, you are deceiving yourself. Nínú ayé ìtayé wa yìí. Even in this life. Ogun ẹ̀mí wà ojúkorojú wa. There is problem there in spirit and there is physical problem. Ṣé ń tán gé orí ẹ̀ tán gé àwọn ẹ̀tàn yóò kí làwọn yẹn fẹ́ fi ṣe. Someone who is the private part has been caught. What do you think of that? Ogun ẹ̀mí jà, ogun ara tún jà. That is the problem of spirit and physical. Bíbélì ò sọ pé kò sí ogun o. The Bible never said there is no problem. Ṣùgbọ́n ó ní ẹ tújú ká ni o. But he said rejoice. Ó sì pé òun ti ṣẹ́gun ni. Because I've conquered. Kò sọ bẹ́ẹ̀. Kò sí sẹ́ni tó máa bá ìjà rẹ. There is no one that will fight your battle with you. Wọ́n ṣe ń tẹni náà. Tó bá rò pé pásítọ̀ kan ló máa bẹ gbàdúrà bí kankan. Pásítọ̀ gan ni tiẹ̀ lè tó ń jà fúnra rẹ̀. Pastor has his own problem. Hallelujah. Ó ní pé kó gbé gbogbo ìhámọ́ Ọlọ́run wọ̀ ni. Ó ní kí ìwọ gangan gbé wọ̀ ni. He said you yourself put it on. Àwọn dádì ẹ bá mi gbé ra wọ̀. Dádì ò lè bẹ́ẹ̀ gbé kankan wọ̀. There is nobody that can put on the armor of God. Hallelujah. Kò sí dádì kan tó gbé kankan wọ̀ fún. There is nobody that will do that. Ìwọ ló ní kó gbé wọ̀ fún ara rẹ̀. You that will do that. Torí pé ohun tó ń dojú kọ. Because what is facing. Hallelujah.
ẹ pe orúkọ Jésù. Call the name of Jesus. Gbogbo tó ń dojúkọ ayé rẹ Every lónìí. problem facing my life today. Gbogbo ogun tó ń túra rẹ̀ mú. Every problem that is renewing itself in my life. Alágbára tó ń túra ẹ̀ mú lórí ayé mi. Every powerful man that is renewing his Tó wá power dàbí over pé my life. àdúrà ò gbà. That not be as if power is not. Tó wá dàbí ìṣe ò mọ̀ ń ṣe. That is not as if I don't know how to do it. Alágbára tó ń túra rẹ̀ mú. Those power that is renewing his power over my Àwọn life. èèyàn ìkà tí ń lérí mọ́ ògùn ayé mi. Every man that is against the Tí ń lérí mọ́ ògùn ayé ọmọ rẹ sẹ́. against the glory of life. Wọ́n lágbára tó fìlú lẹ̀ fún tí ò fẹ́ kí ìrìn àjò That pè powerful ọ́. man that you left your Ẹ country. pe orúkọ Jésù. Call the name of Olúwa Jesus. dójú ti ogun náà. Put them to shame. Àti alágbára. And the powerful man. Àti ogun rẹ̀. And the good man. Ní orúkọ Jésù. In the name of Jesus. Olúwa dójú tì. Put them to Olúwa dójú tì. Put them to shame. Olúwa gbàgbà lọ́wọ́ Put ẹ̀. them to shame. Olúwa gbàgbà lọ́wọ́ ẹ̀. Put them to shame. Ẹ tí ò fi ọ́ ṣe. Everyone that does Lórí ọ̀rọ̀ ayé mi. over my life. Ẹ tí ò fi wọ́n lọ́rùn ṣe. Everyone that has not Tó fi wọ́n ṣe. doesn't think of Lórí ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi. over the life of my Olúwa gbàgbà lọ́wọ́ ẹ̀. collect his Olúwa gbàgbà lọ́wọ́ ẹ̀. collect his power. Olúwa gbàgbà lọ́wọ́ ẹ̀. Make him powerless. Olúwa gbàgbà lọ́wọ́ ẹ̀. Make him powerless. Olúwa sọ gbàdá lọ́sà. Make him powerless. Olúwa bàmúlá jẹ. Powerless. Bàmúlá ńlá ló gbàdúrà. Oyoyoyoyoyoyoyo. Ayi ma ka sakadagada. Lodagadaga. Borúkọ Jésù. Lintoto lima kadodo ko purodaga. Bí orúkọ Jésù. Alágbára tí ò fi Ọlọ́run ṣe lórí ayé mi. Ní orúkọ Jésù. Alágbára tó dá ayé rẹ lẹ́jọ́. Alágbára tí ń pa ayé rẹ lẹ́jọ́. Ní orúkọ Jésù. Olúwa gbàgbà lọ́wọ́ ẹ̀. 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 Ní orúkọ Jésù. Alágbára tó fogun ojú àlá jẹ ọ́. Èdè fogun ojú ayé jẹ ọ́. Ní orúkọ Jésù. Mẹ̀kẹ́dọ́nì màkúsàtẹ̀. Màkàlì màkúndókòtẹ̀lì màsìtẹ̀. Màkọ́ndẹ̀lì mọ̀kọ́ pẹ̀rù pẹ̀tẹ̀. Lẹ́tẹ̀kẹ̀lì màrúpàtẹ̀kẹ̀tẹ̀. Ẹ fi orúkọ Jésù. Oyóyóyó. Alágbára tí ń fa ògo sẹ́yìn. Alágbára tí ń dààmú ayé mi. Ní orúkọ Jésù. Dúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Amen. Bẹ́ẹ̀ kó gbàdúrà. I want you to pray. Olúwa jẹ́ kí ogun náà wọlẹ̀ lónìí. Let that problem destroyed in my life. Gbà mí tó bá ń báyàn sọ. When you are talking together with someone Ó sometimes, lè má yẹ ẹni dáadáa. you may not even Ìdí tó fi bá Ọlọ́run sọ tó yé nu. That is why you are going to tell me. Arábìnrin kan sọ̀rọ̀ kan mí jọ kan. Ó sọ pé kí ni ìgbàgbọ́. Mo mọ̀ dájú pé ogun yẹn wà bọ̀ bó ṣe ń sọ. Mo kàn pé eléyìí tún lè. Tó yẹ pé bó ṣe ń sọ nǹkan tó ń sọ yẹn ni o. Pé Pastor, I'm serious. Ẹni tó sì ń sọ̀rọ̀ kò ń ṣe ọmọ ìlú Nàìjíríà o. Hallelujah. Hallelujah. Pé ohun tó ń sọ yìí ó serious yìí o. Kò sẹ́ni tó lógun o. Say there's nobody that doesn't have his problem. Wọ́n wá pé wá Nàìjíríà nìkan ni ó ti ogun wà níbi gbogbo. Problem is everywhere. Bẹ́ẹ̀ ìbò ṣe lógun. Even white men. Bẹ́ẹ̀ ni dúdú náà ní ogun. Also the. Torí Sátánì ò mọ̀ ẹ̀yà ń tiẹ̀ wo ló kàn án. But because Satan does not understand tribe. Kò mọ̀ bóyá ó fún àbó dúdú. Doesn't know maybe you are white or black. Kò ṣáà ti jẹ́ ẹ̀dá Ọlọ́run ni. Just for you to be created. Once you are the image of God, ìyẹn ló fẹ́ mọ̀ pé àṣẹ Ọlọ́run ló ṣẹ̀dá ìwọ ìyẹn nǹkan tí ó torí pé Ọlọ́run fi èèyàn jọba ẹ̀. Because God has made someone to be his. Ọlọ́run fi èèyàn jọba Sátánì Ọlọ́run lé jáde ó tún fi èèyàn jọba ẹ̀ ní ohun tó bínú ni pé ó tún lé mi jáde ó tún fi èèyàn jọba mi. That is what made the devil to be angry. Ọlọ́run lé Sátánì jáde Ọlọ́run fi Ádámù jọba ẹ̀ ní. God sent him out. Ó kó ń pé ó fẹ́ gba ìjọba lọ́wọ́ mi. He says you want to take my glory from me. Okó mi ipò rẹ̀ sọnù. You left here and your position is. Gbàtí ipò ẹ̀ sọnù tán. When your position is. Ọlọ́run tó kó báwo ló ń ṣe play downgrade ẹ̀ kó jẹ́ nǹkan kan. God now think that I would like downgrade. Ọlọ́run tó dá èèyàn. God that created. He said, what do you see in man that you are manifold of him? Kí ló rí inú èèyàn tẹ́ pé o fi ohun gbogbo lé lọ́wọ́. Hallelujah. Ṣùgbọ́n Ádámù ò mọ̀ lò. But Adam never know how to use it. Ó gbélé lọ́wọ́. He give it unto him. Ó gbé ohun tọ́lọ́run gbé fún láti jọba olórí ohun gbogbo. He gave what? Láti jọba lórí ohun gbogbo. To rule over the kingdom. Ó gbélé Sátánì lọ́wọ́. He give it unto the devil. Àwọn náà fẹ́ dàbí Ọlọ́run. That I want to be like you. Ẹ̀ṣẹ̀ kan náà ni Sátánì àti Ádámù dá. That is the same problem. Kò sí àtọ̀nú ẹ̀ṣẹ̀ náà o. There's no, they don't have. Ṣùgbọ́n tó ṣe tiwa ni pé. But what caused our own is. Ẹnìkan rà wá padà. Someone redeemed us. Sátánì ò rí rà padà. Satan was not be able to redeem. Ohun tó fà á nìyẹn. That is just the difference. Kò Ọlọ́run ò kú fún. God didn't die for. Ọlọ́run kú fún àwa. God died for us. Pé ó ṣe tó bá rí bẹ́ẹ̀ ó mú wọn dẹ́ṣẹ̀ yìí o ṣùgbọ́n
màá wá rà wọ́n padà. He redeemed us. What a great love of God over our life. Báwo ni ká ṣe wo ìfẹ́ Ọlọ́run sí? Àwọn áńgẹ́lì tó ṣubú wọn rẹ̀ àánú yẹn o. Those angels that fell down, they never received that grace. We don't know how many of them. A ò mọ iye wọn. ṣùgbọ́n èèyàn tó ṣubú. But someone that fell down. Ọlọ́run wá fi ẹ̀jẹ̀ ra èèyàn padà. God now uses his blood to redeem me. Wá fi ó pé máa lọ èmi máa dẹ̀ wá lọ màá rọ̀ wàrà padà. He now thought of redeeming. Ó ṣe pàpà tó ju Sátánì. And yet redeemed us. Kò fi wá sínú ègbé wa. He didn't leave us in our shame. Ọlọ́run ò fi wá sínú ègbé wa. He didn't leave us in our condemnation. ẹ ti ṣe kúkú lẹ́kùú ẹ máa dẹ̀ bá kúkọ́ bàtà yẹn. He never condemned us. Ó mú ìyè padà wá. He brought life. Bọ̀ ìyẹn inú Jésù nìkan ló wà. But that life is only found in Jesus. Kò sínú ẹnìkan ni. torí kò sẹ́ni tó kú fún ẹ Jésù nìkan ló. But nobody died because nobody died. Hallelujah. Ṣèbí Jésù ló sọ náà rẹ̀ pé. It is Jesus that said in his word. Ẹ kà ọ̀rọ̀ ẹ dáadáa o ẹ gbọ́ ẹnikẹ́ni tó bá gbà mí gbọ́. He said whoever believe in me. Kò sọ pé tó bá gba Ọlọ́run gbọ́ o. He said it doesn't say whoever. Gbogbo yẹn lè gbọ́ Ọlọ́run gbogbo yẹn lọ́lọ́run. Everybody has God. Jésù ó point ẹ̀ sí ara ẹ̀. He pointed it to himself. Ó ní ẹni tó bá gba òun gbọ́. He said whosoever believes in me. Ó ní bí ó tilẹ̀ kú. Even if he died. Dàpé ẹni ẹ máa kú. That means that person will surely die. Ó ní ṣùgbọ́n one thing. But something is sure. Yóò yè. He will come to life again. Ó ní ẹni tó bá gba òun gbọ́. He said whosoever believes in me. Ó ní bí ó tilẹ̀ kú. He said even if he dies. Ó ní ayé. He will come back to life. Hallelujah. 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 Quran náà sọ bẹ́ẹ̀. Quran says so. Ó ní pé níjọ́ kẹ́yìn. He said at the end. Ó ní àwọn tó gba Jésù gbọ́. He said those who believe in Jesus. Òun ó ṣe wọ́n lógo ju ẹnikẹ́ni lọ. He will make them. Bóyá ò ká dáadáa ni o. Maybe you have not read it. Hallelujah. Hallelujah. Ó ní àwọn tó bá gba Jésù gbọ́. He said whosoever believes in Jesus. Pé Jésù àwọn tó tẹ̀lé ẹ. Ó ní òun ó ṣe wọ́n lógo ju ẹnikẹ́ni lọ. Make them more glorious than you. Hallelujah. Hallelujah. So there is a word of confirmation believing in this center of Jesus. Only argue about it, but I can show you if you want it. I give you the scripture. Hallelujah. Hallelujah. Pé òun ó ṣe wọ́n lógo that will make you ju ẹnikẹ́ni lọ. than anybody. Hallelujah. Ẹ bí orúkọ Jésù. Gbogbo alágbá tí ń dààmú ògo mi sẹ́. Olúwa ṣí ní ọwọ́ iṣẹ́ lónìí. Father, put an end to their life. Olúwa ṣí ní ọwọ́ iṣẹ́ Put an lónìí. end to their life. Olúwa ṣí ní ọwọ́ iṣẹ́ Put an lónìí. end to their life. Olúwa ṣí ní ọwọ́ iṣẹ́ Put an lónìí. end to their life. Olúwa ṣí ní ọwọ́ iṣẹ́ Put an lónìí. end to their life. Olúwa ṣí ní ọwọ́ iṣẹ́ Put an lónìí. end to their life. Alágbá tí ń dààmú ayé ọmọ Every mi. powerful man destroying my Olúwa life. ṣí ní ọwọ́ iṣẹ́ lónìí. Put an end to their life. Alágbá tí ń dààmú iṣẹ́ mi. Every powerful man troubling my Olúwa life. ṣí ní ọwọ́ iṣẹ́ lónìí. Put an end to their life. Iṣẹ́ ọ̀tàjọ́ dópin. The work of enemy. Iṣẹ́ ọ̀tàjọ́ dópin. Let the work of enemy. Iṣẹ́ níbi kó dópin. Let the work of Ní enemy. orúkọ Jésù. In the name Ní of ìrìn àjò Jesus. ayé mi. In my journey. Iṣẹ́ ọ̀tàjọ́ Let dópin. the work of enemy. Ní orúkọ Jésù. In the name of Ogun èèyàn ò gbọdọ̀ gbé lórí mi mọ́. Every work of Ogun èèyàn ò gbọdọ̀ gbé lórí ayé mi mọ́. enemy must not come to Ogun èèyàn ò gbọdọ̀ gbé lórí iṣẹ́ mi mọ́. Must not come to Ní pass. orúkọ Jésù. In the name. Ọ̀tá ò gbọdọ̀ ráyè mọ́. Ọmọdé ńlá ló gbàdúrà. Can you turn Ní it? orúkọ Jésù. Ili ananama kosoto yaba. Ili amamo soto le makata. Ili makuto komero masuti yabo. Ní orúkọ Jésù gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Amen. Nínú àdúrà yìí Olúwa yóò fi agbára rẹ̀ hàn fún ọ. Amen. Nínú àdúrà yìí Olúwa yóò fi agbára rẹ̀ fún ọ. In this prayer, God will show you his power. Gbogbo tó dàbí ohun tó dàbí okùn tó pé ó ṣẹlẹ̀ kan Ọlọ́run yóò fi òpin sí. Amen. Everything that looks like trend, God will put an end to it. Gbogbo tó dàbí okùn tó ń tẹ̀lé tó ń dọ̀ lórúkọ Ọlọ́run yóò fi òpin sí. Amen. Ọlọ́run yóò fi òpin sí. Amen. Ìlérí ọ̀rọ̀ rẹ̀ yóò ṣẹ mọ́ ọ lára. Amen. Ṣègbè Ọlọ́run ló sọ pé ní 1 Corinthians chapter 16 verse 19 verse 9 he said for a wide door for effective works has opened to me. Only but there are many only ọ̀nà ṣí fún mi. Ó ṣùgbọ́n nǹkan tó wá fà ni pé àwọn kan ò fẹ́ kó wọnú ọ̀nà yẹn. Ẹ pe orúkọ Jésù. Call the name of Jesus. Gbogbo àwọn tó dúró sí ọ̀nà ìṣeré mi. Everyone that stands at the door of my success. Olúwa pa wọ́n rẹ́. Father, destroy them. Mo ní tó bá ń gbàdúrà ẹ̀ má ro ẹni kankan. Do not think of anyone when you are having this kind of Fi ìjà yẹn fún Jésù. Leave it unto Jesus. Fi ìjà yẹn fún Ọlọ́run kó bẹ́ẹ̀ jà. Leave it unto God. Ọ̀pọ̀lọpọ̀ lẹ́ni tó rò pé olówó à ń bẹ̀ yẹn. Leave it unto God. Tí òun ṣe olówó à ń bẹ̀ o. Tẹ̀ tó wà ń bẹ̀ farapamọ́ tó ń jẹ oúnjẹ. And the person is even hiding. Ẹ pe orúkọ Jésù Call the sẹ́. name of Jesus. Alágbà tó dó sí ojú ọ̀nà mi. The powerful man standing at my door. Olúwa parẹ́ Olúwa mú kúrò. Father, destroy them. Alágbà tó dó sójú ọ̀nà Every ìṣelógo powerful mi. man that stand at the door of my Olúwa mú kúrò success. lójú ọ̀nà.
Take them away. Olúwa mú kúrò lójú ọ̀nà. Take them away. Lórí iṣẹ́ mi, lórí àná mi Over gbogbo. my job. Alágbà tó dó sójú ọ̀nà mi Every sẹ́. powerful man that stands in Olúwa my mú job. kúrò lójú ọ̀nà. Father, take them. Alágbà tó jẹ́ bí olùdènà. Every powerful man that Ètò jẹ́ bí olùdènà. that is like Ìwọ olórogún Pẹ́ṣíà. Olórí ogun Pẹ́ṣíà tó dó sórí ayé tèmi náà. Olórí ogun lọ́rẹ̀ tó dó sórí ọ̀nà ayé mi. the head of my problem. Olórí ogun orí ìdílé mi tó dúró. You the head for Ní my family. ìkàtà yàgàrà tó lórí ogun iṣẹ́ tí ò fẹ́ kí iṣẹ́ mi jọ. Ó yẹ Ọlọ́run parẹ́ lónìí. Right now. Ó yẹ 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 parẹ́ lónìí. Right now. Dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Amen. You know, I think Daniel was praying. Daniel in gbàdúrà. I always say this. Why am I saying this? Because I say that's only one scripture that shows what's behind the scene. Yìí jẹ́ ìtàrí nínú ìwé mímọ́ tó jẹ́ òfin nǹkan tó ń ṣẹlẹ̀ ní ẹ̀yìn wa. Daniel bá ṣe ń gbàwẹ̀ náà ló ń gbàwẹ̀. Daniel was fasting as we are also fasting. Bí òun fẹ́ gbàdúrà òun fẹ́ bọ̀. That he wants to pray. Lójú ẹsẹ̀ bó dẹ̀ ṣe bè lọ́jọ́ yẹn And that very day tó béèrè that he asked lọ́wọ́ Ọlọ́run. from God. Ọlọ́run sọ pé kí ẹ lọ fún. God said, let it be given unto him. Kó má ní ìdíwọ́ ẹ lọ fún nǹkan tó ń sọ. No disturbance, give it unto him. Áńgẹ́lì fẹ́ lọ gbére fún. And the angel was about giving it unto him. Olórí ogun Páṣà ibi tó ń gbé. And the head of Persia, Níbi tó ń gbé where nìyẹn. he's living, Torí ó ń gbé Persia area ló ń gbé. that was where he's living. Olórí ogun tó wà ń bẹ̀. And the head of problem there, Ó ní pé kò gbúdọ̀ gbárí yẹn. he said he will not receive that Ó goodness. dá áńgẹ́lì yẹn dúró And he stopped that angel, pé inú ẹ̀ ní fún. that he will not give it unto him. Ṣùgbọ́n torí pé Daniel jẹ́ ẹni ẹ̀mí. But because Satan is someone that is in spirit, Òun náà Ọlọ́run sọ fún ẹ pé má jò ó sú ọ àfìgbà tó o bá gbà á. that is why the word of God says, do not be lent until when you have it. Ẹ bèrè títí ayọ̀ rẹ yóò fi kún ni o. Ask till when your joy is fulfilled. Torí pé òun ti lè rán eré yẹn fún ẹ tí olórogún sọ pé Ọlọ́run ti ṣe tiẹ̀ olórogún ò fẹ́ kó o gbà He á. might have released it unto you, but the head of the battle may not want to release Ṣùgbọ́n it. torí pé Daniel kò àwí ìyanu rẹ̀. But because Daniel keeps saying it, keep praying, Ọlọ́run pé kí ló tún ṣẹlẹ̀ náà. God think that what is happening. Ṣé mo ní kẹ́ ẹ lọ gbére yìí fún? I said, go and give it unto him. Ṣé mo ní kẹ́ ẹ lọ dá lóhùn sẹ́? I asked you to go and Kí ló tún wá ń answer him. béèrè lórí ohun tí mo ti ṣe fún So un? what is happening now? Ló bá rán ẹni tó áńgẹ́lì Michael pé kó lọ wojú ọ̀nà That is wa. when he sent another angel. Nǹkan ṣẹlẹ̀ nínú ẹ̀mí o ẹni tó yé ló yé o. So many things are happening in the spirit. Ibi tọ́lọ́run ṣojú wa mọ́ la mọ̀. It's where God has opened your eyes. Ṣé òun mọ̀ tó ń ṣẹlẹ̀ nínú ẹ̀mí? Doesn't know what is happening. That's why the Bible told us be in the spirit so we can fulfill the things of the Lórí spirit. ẹni Bíbélì sọ pé ká wà nínú ẹ̀mí ká lè bá a sọ. Èyí ò gbúdọ̀ fi ojú ara rìn nìkan. You must not walk naked. Kéèyàn má bàa bọ́ sí kòtò ayé. So that you will not be put in. Bó ṣe ń fojú ara wo ẹ̀mí ojú láti fi ẹ̀mí wo ohun gbogbo tó ń ṣe. As you are walking physically, you Tó ẹ́ pé ojú ara nìkan lèèyàn fi ń wò If you ó. are doing everything physically, Ayé á lo olú ẹ̀ pa kíákíá you will o. be beaten down. Èèyàn á ṣì rìn. You will be Ìyẹn ló fi neglected. láti lójú That is why ẹ̀mí. you have to have the spirit of Ó ní ẹ God. fi ọ̀nà rìn lé Olúwa lọ́wọ́. So put your hands, your life in the hand Ó of ní ẹ God. lọ wojú ọ̀nà wá. And think, go and Ó do wá it. rí pé olùdènà wà ń bẹ̀. Until there is someone blocking. Ẹni tí ò fẹ́ kó rí wà ń Who bẹ̀. doesn't want you to come back? Ẹni tí ò fẹ́ kó rí ìyanu yẹn wà Who ń bẹ̀. doesn't want that miracle to happen? Ẹni tí ò fẹ́ kí ògo yẹn Who tàn wà doesn't ń want bẹ̀. that glory to shine? Ẹni tí ò fẹ́ kí ọlá yẹn wà ń Who bẹ̀. doesn't want that honor to come Wọ́n to wà nínú ìdílé. Is there in the family? Wọ́n wà nínú ìjọ. Is there in the church of God? Wọ́n wà ládùúgbò. Is there in your environment? Wọ́n wà nínú iṣẹ́. Is there while you are working? Ó wà níbi gbogbo. Is there everywhere? Àwọn olùdènà yẹn. Those people that Àwọn ẹlẹ́mìí-kẹ́mìí. those issues, strange people, Wọ́n wà nínú ẹbí. they are there in your Ẹbí orúkọ Jésù. the name of Jesus. Gbogbo alágbà tó dó sójú ọ̀nà. Every powerful man that stands on Gbogbo alágbà tó dó sójú ọ̀nà. every powerful man The that stands adversary of my life. Apọ́nilójú ènìyàn sẹ́. Olúwa dójútì ọmọlọ́run lánàá gbàdúrà orúkọ Jésù. Alágbà tó dó sójú ọ̀nà ayé mi sẹ́. Ètò ń fi orin rere ní ọ lára. Ètò ń fi ìwé ìgbélu ní ọ lára. Ètò ń fi àṣeyọrí ní mi lára. Ètò ń fi ọmọ ní mi lára. Ní orúkọ Jésù ètò ń fi ìyanu mi ní mi lára. Ètò ń fi ògo mi ní mi lára. Ètò ń fi ìlérí rẹ ní mi lára. Nínú ọdún yìí lórúkọ Jésù nínú àdúrà Olúwa dójútì. Mú àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ kó wá gbàdúrà máa ṣe orí ọ̀fẹ́ I want you nísìnyí. to pray now. The Bible told us in that Isaiah chapter 22 verse 22. Only I will place on his shoulder the key of house of David, and it shall open and no one can shut,
and he can shut and no one can open. Ó ní wọ́n fún ní kọ́kọ́rọ́ ilé Dáfídì. Ó ní tó bá ti tì o, ó ní kò sẹ́ni tí ó lè ṣí. Tó bá sì ṣí, kò sẹ́ni tó lè tì í. Ó ní I will place on him upon his shoulder the key of the house of David. Pé tó bá ti ṣílẹ̀kùn, pé kò sẹ́ni tó lè tì í. Ẹ wá porúkọ Jésù. Call the name of Jesus now. Ìwọ tó ní kọ́kọ́rọ́ ìyanu lọ́wọ́. You that have the key to miracle. Ó yá ṣílẹ̀kùn ìyanu mi náà dé. Now open my miracle door. Fẹ́ kó bẹ̀ sí sọ tó fẹ́ kó ṣílẹ̀kùn fún Now mi. start telling what you want. Ṣílẹ̀kùn àṣeyọrí mi náà ọdún yìí. Open the door of my Ó ní success. tó bá ti ṣí. He said when he opens it, Tó ẹ́ pé òun ló ṣí. if truly he opens Tó it, ṣe wọ́n ló ṣí fún ara rẹ̀. and not opened by Ó ní kò sẹ́ni tó you, lè tì í. he said no one can close it. Olúwa bá mi ṣílẹ̀kùn ìyanu Lord, mi. open that door for me. Olúwa ṣílẹ̀kùn ògo mi. Open that door of glory. Ṣílẹ̀kùn àṣeyọrí fún Open mi. that door of success. Ọmọ náà lanu kò gbàdúrà. Now you turn that to prayer. Orúkọ Jésù, Father, begin to open those doors for us. Ìdánimọ̀ tó ní kọ́kọ́rọ́ Dáfídì lọ́wọ́. Ṣílẹ̀kùn àṣeyọrí, ṣílẹ̀kùn ìbùkún, ṣílẹ̀kùn ògbónú ayé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù, ìwọlẹ̀kùn ṣí, ìwọlẹ̀kùn àṣeyọrí ṣí o. Ní orúkọ Jésù, Olúwa ṣílẹ̀kùn ìbùkún. Ní orúkọ Jésù, Olúwa ṣílẹ̀kùn ìgbéga. Ìwọ tó ní kọ́kọ́rọ́ ìyá Lord, have the key of David in your hand. Ọba tó ní kọ́kọ́rọ́ lọ́wọ́ ṣí. Ó yá ṣílẹ̀kùn náà dún ṣílẹ̀kùn ìyanu mi kí ayé rí. Ṣílẹ̀kùn ìyanu ayé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù, Olúwa ṣí ilẹ̀kùn ògo. Ní orúkọ Jésù, Olúwa ṣí ilẹ̀kùn ìwòsàn yẹn. Ọmọ náà lanu gbàdúrà sọ fún Ọlọ́run. Wọ́n gbé Ọlọ́run kó ṣí ilẹ̀kùn yẹn fún ọ. Ọlọ́run alààyè ṣí ilẹ̀kùn mi. Wọ́n tó ní kọ́kọ́rọ́ lọ́wọ́ tó ń ṣí ilẹ̀kùn. That have the key of David in your hand. Ọba tó ní kọ́kọ́rọ́ Dáfídì lọ́wọ́. Ayakata kodomaku parebede. Lentori makushanto prando ko pepe sikeyaba. Ẹ fi orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó ṣí ilẹ̀kùn yẹn kí ìlérí kó ṣẹ. Nínú ọdún Olúwa ṣí ilẹ̀kùn mi ṣẹ. Ìwọ tó ní kọ́kọ́rọ́ Dáfídì lọ́wọ́. Ó yá ṣí ilẹ̀kùn ìgbéga fún ayé mi. Nana ya ma ko sando ya gabagaya. Lendo ya ma ko sando le ma ko parubada. Mo lanu gbàdúrà kókó ṣí ilẹ̀kùn yẹn. Ilẹ̀kùn àṣeyọrí ògbúdọ̀ tún tì mọ́ ayé rẹ mọ́. Ní orúkọ Jésù, ó yá gbàdúrà. Olúwa ṣí ilẹ̀kùn fún mi. Ìwọ tó ní kọ́kọ́rọ́ Dáfídì lọ́wọ́. Pé tó o bá ti ṣí kò sẹ́ni tó lè tì í. Ó yá ṣí ilẹ̀kùn ìwé ìgbélú mi. Ẹ fi orúkọ Jésù ṣí ilẹ̀kùn àṣeyọrí mi ṣẹ. Ní orúkọ Jésù ṣí ilẹ̀kùn ìbùkún mi ṣẹ. Ó dà kí ìrọ̀rùn kó bá ayé rẹ gbé wa. Ó dà kí ìrọ̀rùn kó bá iṣẹ́ rẹ gbé. Ó dà kí ìnira kó kúrò ní ìrìn àjò ayé rẹ ṣẹ. Ó dà kí ohun owó tọ́lọ́run fún ọ lórúkọ Jésù kó jèrè ẹ̀nu ayé yìí. Ìkábàbàkàbà rabaka nú ayé ọmọ nú ayé ọkọ ṣẹ. Olúwa ṣí ilẹ̀kùn nú ìjọ yìí. Ní kàdákàbàkà wọ́n tó ní kọ́kọ́rọ́ lọ́wọ́. Wọ́n tó ní kọ́kọ́rọ́ Dáfídì lọ́wọ́ ní orúkọ Jésù kọ́kọ́rọ́ tó bẹ̀rẹ̀ Olúwa fi ṣí ilẹ̀kùn àṣeyọrí. Ní orúkọ Jésù fi ṣí ilẹ̀kùn ògbónú ọdún ìfún mi. Ọmọlọ́run lanu gbàdúrà tó bá ṣí kò sẹ́ni tó lè tì í. Tó bá sì tì kò sẹ́ni tó lè ṣí ẹ̀. Ó yá gbàdúrà sọ fún Ọlọ́run. Dàpé ohun tọ́lọ́run bá fún ọ kò sẹ́ni tó lè dènà rẹ̀ sẹ́. Ó yá. Olúwa ṣí ilẹ̀kùn fún mi. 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 Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Bẹ́ẹ̀ sọ fún Ọlọ́run. Now tell God. Nínú àdúrà ìṣàánú fún In mi. this prayer, have mercy upon me. Olúwa bùkún mi. Bless me. Olúwa jẹ́ kí ojú rẹ mọ́lẹ̀ sí mi lára. Let your light shine upon me. Olúwa ṣàánú fún mi. Have mercy upon me. Olúwa bùkún mi. Bless me. Jẹ́ kí ojú tiẹ̀ kó mọ́lẹ̀ sí mi Let your lára. light shine upon my life. Mo ní tó bá lè tí ìbùkún mẹ́ta ìbá lè tẹ̀lé ayé ẹ. That blessing can come upon you. Ìrọ̀rùn dé fún ẹ o. That big comfort has come. Tí ìbùkún ìbá lè bá ayé ẹni gbé. If that blessing can come. Gbogbo tó bá ṣe tó bá rà àánú Ọlọ́run In gbà. everything that you see the mercy of God. Gbogbo tó bá ṣe tó bá pín ìbùkún nú. In everything that you see the blessing of Tí ojú God. Ọlọ́run sì mọ́lẹ̀ sí ọ lára. As the light of God shine upon you, Ẹni ò lè jí kòtò láyé. you will never be in. Láíláí kò lè jí kòtò ọ̀tá ó ti fi hàn ọ́. Because he has already Torí pé shown ojú you. Olúwa mọ́lẹ̀ sí ọ Because the lára. light of God shine. Ọwọ́ ayé ò lè ka ẹ. You will now be Tójú Olúwa bá mọ́lẹ̀ sí ọ If the lára. light of God shines Tọ́lọ́ upon sì you, bùkún ẹ. and God bless you, Tó sì rà àánú and gbà. you see the mercy of the Lord, Àánú kò bẹ̀ sí rà àánú and you Ọlọ́run. see the mercy of the Àánú Lord. ni
And ẹ you pé say, orúkọ call the Jésù. name of Jesus. Olúwa ṣàánú fún Lord, mi. have mercy upon me. Olúwa bùkún Lord, mi. bless me. Jẹ́ kí ojú rẹ mọ́lẹ̀ Let sí mi your light lára. shine upon my life. Olúwa ṣàánú Lord, fún have mi. mercy upon me. Olúwa bùkún Lord, mi. bless me. Jẹ́ kí ojú rẹ Let mọ́lẹ̀ your sí mi light lára. shine upon my Olúwa life. ṣàánú fún Lord, mi. have mercy upon me. Olúwa bùkún Lord, mi. bless me. Jẹ́ kí ojú rẹ mọ́lẹ̀ Let sí mi your lára. light shine upon my Orúkọ life. Jésù yìí dáadáa. Pé kí Ọlọ́run kó That bùkún God ẹ. should bless you. Pé kí Ọlọ́run kó bùkún That ayé God should yín. bless your life. Kọ́lọ́run kó bùkún ayé God ọmọ should bless yín. the life of your Kọ́lọ́run kó children. bùkún ìjọ God yìí. should bless this Kọ́lọ́run kó church. bùkún ọ̀nà wa God gbogbo. should bless our Kó journey. ṣàánú fún May He wa. have mercy Kí upon us. ojú rẹ̀ kó mọ́lẹ̀ sí wa. Light shine upon Kí us. kàlàbà kójú rẹ̀ kó mọ́lẹ̀ sí ọ̀nà wa. Light shine upon Kí our ojú rẹ̀ journey. kó mọ́lẹ̀ sí ayé wa lára. Light shine upon our Ojú ẹ̀ kó life. mọ́lẹ̀ sí ìdáwọlé wa. Light shine upon Ojú our ẹ̀ kó mọ́lẹ̀ sí ayé. Light shine upon our life. Ìkàtàkàtò kò pakú ṣàkàtà. Ẹ pe orúkọ Jésù. In the name of Jesus. Olúwa jẹ́ kí ojú rẹ̀ mọ́lẹ̀ sí mi lára. Light shine upon my Kó life. mọ́lẹ̀ sí ìrìn àjò mi. Let your light shine upon my Kó life. mọ́lẹ̀ sí ayé Let your mi. light shine upon my life. Olúwa ṣàánú Have fún mi. mercy upon me. Olúwa bùkún Have mi. mercy upon me. Olúwa jẹ́ kí ojú rẹ̀ Let your kó light mọ́lẹ̀ sí mi shine ní upon ara. my life. Olúwa ṣàánú Have fún mercy mi. upon me. Olúwa bùkún Have mi. mercy upon me. Jẹ́ kí ojú Let rẹ̀ your light kó mọ́lẹ̀ sí wa lára. upon my life. Olúwa ṣàánú Lord, fún have wa. mercy. Olúwa bùkún Lord, wa. bless me. Jẹ́ kí ojú Let rẹ̀ your light kó mọ́lẹ̀ sí wa lára. shine upon my Dúà life. dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Màá gbàdúrà. I will pray now. Kí n tó gbàdúrà yìí, Before I pray this prayer, ẹni tó bá ń rúbọ òkùnkùn láti dè ọ́ mọ́lẹ̀, whoever is making sacrifice to tie you down, ẹni tó ń rúbọ òkùnkùn fún ìtùlójú, anyone that is making atonement just to tie you down, ẹni tí ń rúbọ òkùnkùn tí ń tó rúbọ òkùnkùn láti dè wọ́ ìmọ́lẹ̀, anyone making sacrifice to tie your life down, ẹni tí máa ń rúbọ òkùnkùn tí láti dè ìwọ mọ́lẹ̀, whoever is making sacrifice to tie your life down, lórúkọ Ọlọ́run kó yí ẹbọ ẹ̀dà láti ṣe lọ. amen. Gbogbo ẹbọ òkùnkùn láti dè ayé tiẹ̀ mọ́lẹ̀, Every evil sacrifice to tie down your life, gbogbo ẹbọ òkùnkùn láti dè ògo wa mọ́lẹ̀, every evil sacrifice to tie down our glory, gbogbo ẹbọ òkùnkùn lórúkọ Jésù láti dè ògo mọ́lẹ̀, every sacrifice to tie down Ọlọ́run our kó yí glory, dànù láti ṣiṣẹ́ lọ. amen. Ojú Ọlọ́run kó mọ́lẹ̀ sí i lára. Amen. A ti gbàdúrà, Olúwa kó gbọ́ àdúrà. Àmín Jésù. Ó ní ẹni tí ń béèrè ní rí gbà, a ti béèrè já rí gbà. Amen. Gbogbo ọwọ́ olùdènà, every hand of hindrances, every hand of obstacle, every power that delay glory, every power that don't want the glory of God to shine. Lórúkọ Jésù nínú ayé àwọn ìlórúkọ Jésù kó parẹ́ wáta. Ikadoli makushata, we ask for the grace. We ask for the mercy. We ask for the blessing. A béèrè fún ìbùkún Ọlọ́run. A béèrè fún ìpàṣẹ ìyanu àdúrà. Lórúkọ Jésù kó fara. Jésù. Òjò kí rọ̀ kíyàn má rí. Lìtálì máa kó sòtò yaba. Ẹ̀ńtà bá sọ̀rọ̀. Ó ju ọba ayé yìí lọ. Ọba àwọn ọba ni. Ó yẹ rí ìyanu rẹ̀. Jésù. Ẹ rí ògo rẹ̀. Jésù. Ẹ rí ẹwà rẹ̀. Jésù. Ẹ rí ọlá Ọlọ́run. Jésù. Ẹ rí agbára Ọlọ́run. Jésù. Ìlérí kó ṣẹnu ayé yìí. Àmín. Ìlérí ọ̀rọ̀ rẹ̀ kó ṣẹnu ayé yìí. Àmín. Ìlérí ọ̀rọ̀ rẹ̀ kó ṣẹnu ayé yìí. Àmín. Ìlérí ọ̀rọ̀ rẹ̀ kó ṣẹnu ayé yìí. Àmín. Ìlérí ọ̀rọ̀ kó ṣẹ lórí iṣẹ́ yìí. Àmín. Kó ṣẹnu ayé ọmọ yìí. Àmín. Kó ṣẹnu ọ̀nà yín gbogbo. Àmín. Ojú òní tì yín. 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 Àmín. Ẹ ti ń sáré ká pé kó má ṣẹlẹ̀ pé kí ògo yẹn má tàn ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó dìgbò lù ú. Àmín. Mo ní kí Ọlọ́run kó dìgbò lù ú. Àmín. Mo ní kí Ọlọ́run kó dìgbò lù ogun náà. Àmín Jésù. Ó lẹ́ni tó ń bá kọlù ìka bàbá ó ẹni tó bá kọlù ìka dayabakasa yóò wò ó ẹni tó ń bá kọlù yóò lọ lúlú ni ní orúkọ Jésù. Ogun ayé wa lónìí mo ní kí ọ̀run kó dìgbò lù ú. Àmín Jésù. Ní orúkọ Jésù mo ní ọ̀run kó dìgbò lù ú. Àmín Jésù. Kí ogun náà má ṣe gbérí mọ́ Àmín Jésù. ká má ṣe rí mọ́ Àmín Jésù. ilẹ̀ lérí yẹn ká wọ bẹ̀ lọ. Àmín Jésù. Ikado de masunto yaba le frodoko peru persi ketelebo radeli makunta kitali masetelebo le poroboton de leboko paru patekaya ilẹ̀ lérí yẹn ẹ wọ bẹ̀ lọ. Àmín. Ilẹ̀ lérí yẹn ká wọ bẹ̀ lọ. Àmín Jésù. Iṣẹ́ wa kó wọ bẹ̀ lọ. Àmín Jésù. Ayé ọmọ kó wọ bẹ̀ lọ. Àmín Jésù. Ní orúkọ Jésù ìlérí yẹn kó ṣẹ. Àmín Jésù. Gbogbo àgbà tó ń dènà lérí gbogbo àgbà tó ń fa ìlérí sẹ́yìn ní orúkọ Jésù kọ́lọ́run kó dójú tì wá. Jésù. Àdúrà afẹ́fẹ́ kì í fẹ́ kó má kan gé oko ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ ọ̀tá ní orúkọ ibi tó kóra wọn jọ sí
ó yẹ kó bẹ̀rẹ̀ sí rí agbára ọlọ́run màkàrí màsáìlà mo ní àràǹbẹ̀rù kàtà gbogbo ibi tó dúró sí gbogbo alágbára ènìyàn ètò dúró sórí ọ̀rọ̀ ayé wa lónìí mo ní afẹ́fẹ́ tó bá fẹ́ igi àkàn igi okòsẹ́ ní orúkọ Jésù lè tó lima kúparú pátá gbogbo ibi tí ọ̀tá wà ètò kóra wọn jọ sí àdúrà tàgbà lórúkọ Jésù mo ní kó kà wọ́n lára àwọn ọlọ́run kó kà wọ́n lára àwọn ọlọ́run kó kà wọ́n lára àwọn ọlọ́run kó kà wọ́n lára ìdájọ́ ọlọ́run kó kà wọ́n lára ní orúkọ Jésù kó kà wọ́n lára níbi kí bàtà kóra wọn jọ sí níbi tó bá fi ìmọ̀ ṣọ̀kan sí níbi tó bá dúró sí níbi tó bá wà lórí ayé wa lónìí lórí ọ̀nà wa lórí iṣẹ́ nínú ìjọ ní orúkọ Jésù àwọn ọlọ́run kó kà wọ́n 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 àwọn ọlọ́run kan Fáráò ẹ̀tọ́ ni wọn ò ní lọ òun náà ló tún pè wọ́n pé ó yẹ kú ẹ wá máa lọ wò ní orúkọ Jésù níbikíbi tí àwọn èèyàn yìí kóra wọn jọ sí níbikíbi ètò dúró sí níbikíbi tó ti lè rí tẹkàtú kàkàkàpàkàpàkàpà rògbàkà ẹni bá kọ́ ọ́ rẹ̀ bá sí kàkà lè tẹ̀kẹ̀tẹ̀kẹ̀tẹ̀kà ní kàtó kàtẹ̀kẹ̀tẹ̀kà lórúkọ Jésù àwọn ọlọ́run kó kà wá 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 ìdájọ́ ọlọ́run kó kà wá ní orúkọ Jésù kó kà wá ní orúkọ Jésù kó kà wá kẹ́ẹ̀dẹ́ ní ìtúsílẹ̀ kẹ́ẹ̀dẹ́ ní ìdálárẹ̀ kẹ́ẹ̀dẹ́ ní ìṣẹ́lógún àwọn ọlọ́run kó kà láyé gbogbo èdè kó já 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 ìyanu kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ṣe wí kó rí bẹ́ẹ̀ ayé yín kó bẹ̀ sí gbénú ìrọ̀rùn àní ṣe lásán mọ́ bẹ́ẹ̀ ni ó sì rí Jésù Olúwa wa àmín àmín kíkẹ́ sọ fún Ọlọ́run ìjọ rẹ̀ ogun ọ̀run àpáàdé ò gbọdọ̀ borí ẹ̀ ó ti ṣèlérí Olúwa dórí ọ̀rọ̀ rẹ̀ over every church over this ministry that will come against the gate of hell ogun ọ̀run ó ti sọ ọ̀tá kan ṣe lásán ni o Ọlọ́run sọ àsọtẹ́lẹ̀ ogun ọ̀tẹ̀ wọ́n tó bá wà lára wọn ogun Ọlọ́run sọ àsọtẹ́lẹ̀ tó ṣẹlẹ̀ ó ní ogun ọ̀run àpáàdì kò lè borí ìjọ tòun o hallelujah tó ajẹ́jọ rẹ̀ ogun ó lè fi ó lè mí ṣùgbọ́n ogun ọ̀run àpáàdì kò lè borí ẹ orúkọ Jésù gbogbo iṣẹ́ ogun ọ̀run àpáàdì gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ lórúkọ Jésù ìṣẹ́gun kó bẹ̀ ṣiṣẹ́ ìṣẹ́gun kó bẹ̀ ṣe COVID-19 kó parẹ́ wá èyí tí Sátánì nílò láti dààmú ìjọ ní kàtàlí máa kó pẹrẹ kàtàkàtà ní orúkọ Jésù kó parẹ́ pàrọ̀tà bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa àmín àmín lórúkọ Jésù hallelujah just put in mind that the prayer continue the 3 o'clock and the 5 o'clock probably a short prayer the 3 o'clock maybe I just because I've mentioned it just for a short time prayer and the 5 o'clock in the evening not too much time but also the prayer continue tomorrow also the fasting tomorrow as we are seeking the face of God what we just have to do let's align ourselves with God and sometimes ask God let God speak to you just God speaks to us then give us a voice of direction hallelujah I know the Lord Jehovah God will do great things one thing seek Him with a true heart if you are seeking Him with a truth heart with a pure heart with Him Ọlọ́run kì í fara pamọ́ fún àwọn tó bá wà lóòótọ́ hallelujah and tó bá wà lóòótọ́ pẹ̀lú tọkàntọkàn kò hide himself for them he have said it ó náà tó bá wà mí wọ́n rí mi so now àwọn olóhùn wa àwọn tó bá wà ní òtítọ́ àti lódodo so if that's your heart in faith and in truth and in the spirit you ma fara God is too much for him to hide himself from us ẹ̀rí Ọlọ́run gbogbo ọ̀nà àdúrà yóò mú ìyanu wá kò ní wá lásán nígbàgbànú àdúrà ìyanu Ọlọ́run yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa àmín àmín God bless you see you in the evening see you in the afternoon by 3 and see you in the evening by 5 God bless you bye.